múra fún iṣẹ́ ti ọ̀sẹ̀ yìí ọba òkè yóò dé ìgbìyànjú ẹnìkọ̀ọ̀kan wa ládé o àwa ní ṣe lásán láṣẹ ọlọ́run ara ànúgbà lágbára elédùmarè ọ̀rọ̀ yín pàdé yín tòótọ́ Fúnkẹ́ Táíwò Ọláoyè oníkìyìn ò wípé ẹ̀kú ojúmọ́ mọ́ èmi àti bàálí ẹ̀ lájọ wà lórí ètò tá a sẹ̀ǹgẹ̀rẹ̀ sórí ELETIOFE sí yín lọ́rùn. tá a ṣe kí ni. a sẹ̀ǹgẹ̀rẹ̀. àwa náà rèé a ò jù bẹ́ẹ̀ lọ. àwa náà rèé a ò jù bẹ́ẹ̀ lọ. àwa là ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. àmọ́ ohun rẹ̀ ń fi mú. ọ̀dà tanu bẹ́ẹ̀ náà kò lè ganu sáwọn náà rí ọ̀nà rogodo ní àbí pẹlẹbẹ àbí ṣúùtì bí àgé ìkírun. kò jáwọ́ ọlẹ́nu bíi kẹ́tù nù. ẹlẹ́nu bíi kẹ́tù. ẹ wò ó ìran ọdẹ báyìí náà ló ní apó ẹkúkú ti mọ̀ lọ́jọ́kọ́jọ́ bẹ́ẹ̀ ni ìrọ́kẹ́fà ó ní ti àwọn babaláwo ta ní ọ̀ṣà ìmọ̀ dẹ́dù tẹ́ rí yẹn àwọn náà ni wọ́n ní onírúurú ìgèrè lọ́wọ́ bó ṣe jẹ́ pé àwọn alágbàfọ̀ àwọn ní gbòòrùn ọṣẹ ELETIOFE gangan tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó ẹni tẹ́ ẹ mọ̀ tí òru mọ̀ lérí òun náà màmá ló modu àtúpalẹ̀ ìròyìn ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn ẹ máa bí wọ́n léèrè nígboro ayé ń gbọ́ ọlọ́run ọba ló kúkú ní kó rí bẹ́ẹ̀ kábíyèsí rẹ o ọba yárábì lókè ajá pé òpómúlérò mọ́jà àlè kan ọmọ abí mọ́tà ọmọ abí kan rà kan Kúnlé Junaid ọmọ ọ̀pá fìtílà fi ẹyin ojú ìran clearly ẹ wò ó a tún ti gẹ̀gùn gẹ́gẹ́ bí ìṣe wa láti wá mọ́ tẹ̀yìn lọ́rùn ńgbọ̀ jẹ́ wípé ìgbádùn ti yìí òun náà lọ jẹ àwa lógún a sì jẹ́ gbégbó rẹ̀ torí pé iye yìí pọ̀ nígboro ayé jù bẹ́ẹ̀ lọ a ń láti máa mọ̀mọ́ rírì yìí ni all the time ọmọ gbé sókè. gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé kókó náà ni iyì wa lórí ìròyìn ELETIOFE ẹ ti mọ̀ wípé kókó náà là ń fi kọ́kọ́ fi tọ́ yín lẹ́nu wò kó tó di pé a bọ̀ sí àárín gbùngbùn ìròyìn ọ̀hún gangan nísànsán tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká lọ yẹ àwọn kókó tí ń bẹ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa fún tàárọ̀ yìí wò kó tó di pé ìròyìn ọ̀hún gangan yóò gbìnàyà nísànsán tó ṣé wọ́n ní ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ o ìjọba àpapọ̀ ilẹ̀ wa kó àwọn agbófinró dà síta nígbà tẹ́gbẹ́ NSC takún wọn lé lórí pé àníṣe owó fi ẹ̀hónú hàn sí àlékún tó gun orí owó ìpè táwọn ọmọ orílẹ̀-èdè yìí ń lò. ṣé o wà ń bẹ̀ ni. wípé àní pé. o sọ pé. àti pé o gbọ́ pé protest go dey. tọ́ security go full ground yakata. ẹgbẹ́ òṣè wọn ní àìdákẹ́kú bẹ́ẹ̀ ni àìwòsàn wọn dáràn ń gbọ́ ṣe bí ẹni tó bá dákẹ́ ńṣe ni wọ́n ní tara wọn bá wọn dákẹ́ àmọ́ ní ti ẹgbẹ́ òṣèlú PDP ó lóun ò lè dákẹ́ rá o bẹ́ẹ̀ sì ni òun ò lè jẹ́ kí wọ́n máa fi náà tẹ̀ òun lára kó òun wá máa gbin kìn yóò sí nǹkan kan lọ́ba yà amúgbébọnu pé ẹ dákun ẹ má ṣe káwọ́ gbéra ẹ má dákẹ́ ẹ má mọ̀ wo ẹgbẹ́ òṣèlú APC yìí ràn torí pé ńṣe ló ń pète pèrò láti ti ẹ̀yìn gbèrò ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n ní ó fẹ́ ba nǹkan jẹ́ mọ́ wọn lágbára nígboro ilẹ̀ Nàìjíríà ni o pẹ̀lú ọgbọ́n tí ń dá láti tọwọ́ bọ̀ wọ́n láàrin kí nǹkan mọ́ bá gúnrégé agbẹnusọ fún àjọ civil defence ní kò sí bí àwọn ọmọ ìṣọ̀ta kò ṣe ní sọ ìfẹ̀hónúhàn ẹgbẹ́ NLC di nǹkan míì mọ́ wọn lọ́wọ́ o. tó ẹni ó sì wẹ́jú lẹ́rù ń bà torí pé bíyàn bá bọ́ gbòòrò báyìí nísìn yóò mọ̀ pé ìta ọ̀rẹ́ rìn rárá gbérín ní ìgboro kan. gómìnà Adeleke ìyẹn Adémọ́lá Adeleke ó sọ ọ̀rọ̀ di ọ̀rọ̀ àgbà èyí tó sọ pé ó ń bọ̀ àwọn ni wọ́n ń dẹ́ẹ̀dẹ́ o àti pé lásìkò tá a wà yìí gan-an ńṣe ni kálukú mójútó ẹ̀yìn kọ́ yìí ó ní nǹkan bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ó ní ẹ wá bá ń ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o torí pé ẹnìkan ò ní kàǹkà títí láyé ń bí kó mọ̀ ní aláṣẹ fi sùn ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wo àbúrò rẹ fẹ́ dá dẹ́ndẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. sọmọ ìyá wọn ni mọ ká lọ. ṣé mo wà mí ẹ ti ṣe súná ni.
wọ́n ló sọ àbúrò àbí. ṣé nílẹ̀ Yorùbá tẹ̀gbọ́n tàbúrò kí wọ́n máa pe ẹni wọ́n bá ti jẹ́ ìbátan. nígbà tó wá ní àbúrò. ó ní ìbátan rẹ̀ nephew. ok mi mọ̀ pé nephew kọ́ ló pe o. ok nephew. àbúrò láà ọmọbìnrin yìí kó sí mi lọ́fun o. irọ́ tó wí ni mo. kí ni o kí lọ gbọ́ tí mo sọ. ó ní àbúrò mo á ní pé ṣé wọ́n bí wọ́n lè kàn. tẹ́nìkan ò ní jura wọn lọ́nà méjèèjì. ṣé o mọ èjì wọn ni. àwọn wo. àwọn tó ń sọ̀rọ̀ rẹ̀. ṣé wọ́n mọ̀ pé bí ìsọjọ́ kan wọ́n gbà lọ́wọ́ ara wọn. ó kódà bó já àárọ̀ àtọ̀sán. bọ́sà bí ẹnìkan ẹ̀rọ bá bí láàárọ̀ ìgbẹ́ ń bí kódà lọ́sàn. ìbejì gan wọ́n bẹ́ nìkan ṣáájú ẹnìkan náà méjèèjì àbọ̀gbọ́ kan jábọ̀ at the same time ni yóò mọ̀ kó síyàn lẹ́nu. ó ní àbúrò yọ̀dà kámọ́lá àbúrò bàbá bá yẹ pé o ti ń bí ọ nínú. ó ní iye kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣẹ́wọ́ sí rògbòdìyàn ohun ìdàrúdàpọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun o kódà ó ń fa jọgọdì lẹ́sẹ̀ torí pé ó fẹ́ ba nǹkan jẹ́ mọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lára lágbo òṣèlú ẹjọ́ Adégbóyèga Oyètọ́lá ní Adémọ́lá Adélékè ló fi ń sun ààrẹ Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀ pé kó pé òkú tẹnu kọ́ bá sọ. torí pé bí sòjà ó bá dégbò olùgbàgbé làáké sí bá rìnrìn àjò yóò bá travel. náà bá ti gáṣàkè létí lọ. tó kó má bàa jẹ́ pé òǹlàjà ni ó wà lọ rèé fi ara gba ọgbẹ́ ló mú kí ẹgbẹ́ NLC pàṣẹ wípé kí gbogbo òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun fìdí mọ́lẹ̀ kó wa wọn láti òní lọ títí dìgbà tí làásìgbò òṣèlú tó hẹ́ nípínlẹ̀ náà bá tó rilẹ̀. òótọ́ sì ni ọ̀rẹ́ àná. wàhálà kó làjọ mọ́ lọ fara gbọgbẹ́ èèyàn máa lọ forí kó jábìn. ẹgbẹ̀rún mẹ́rìnlélógójì ó dín díẹ̀ tí í ṣe 43,923 ó ní àwọn akẹ́kọ̀ọ́ oníwèé mẹ́wàá tó fakọyọ tó ta àtayọ kọjá tí a pègede fi gbọ̀rọ̀ jẹ́ka tí a rọ́wọ́ mú ju kírẹ́díìtì 5 ìyẹn 5 credit lọ nínú ìdánwò WAEC ti ọdún 2024 nílẹ̀ wa Nàìjíríà ṣé pẹ̀lú olómi ọ̀sán ni àbí bọ́sà ti jẹ́ lẹ́rìn o lè fi kẹ̀kẹ́ àtọ́ṣe wẹ̀. ẹgbẹ́ òṣèlú APC ní ìsinmi lẹ́nu iṣẹ́ ẹlẹ́sìnmìrìn tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde kò lè ṣèdíwọ́ fún àwọn alága ìjọba ìbílẹ̀ àwọn tó fẹ́ wọṣẹ́ padà o. ẹ ń bá létí kó lọ rè gbọ́ o. ntẹ́mi bá ìjọ sọ bí bàbá tí fi owó ilé kò di etí. àṣé lóòótọ́ lòwe àwọn àgbà nílẹ̀ kóòtù òjíire pé tá a bá ń jà bí ètò kakúkọ́ wàhálà ọjà sí jù ò ní já kọ́tà. ìjàkújà ni. ó dífá fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò rí ti ẹnu ẹ̀gàn èébú ìyẹ̀gẹ̀tì pẹ̀lú kíkanni lẹ́kọ̀ọ́ gbẹ́kùnmi àìmọ́ṣe tí gómìnà àná nípínlẹ̀ Kaduna Nasiru El-Rufai fi ń ṣe àtakò ìṣèjọba rẹ̀ torí pé síbẹ̀síbẹ̀ ìṣe ni ọmọ olóró dẹ́ṣe sàdánkátà ipa ribiribi tí El-Rufai ti kó lójú ọ̀nà ìdúró ìjọba àwarawa nílẹ̀ Nàìjíríà láti kí onítọ̀hún kú oríire ayẹyẹ oríkádùn ọjọ́ bíi ọdún 64 65 years rẹ̀ lókè èèpẹ̀ ó ní El-Rufai happy birthday to you. tó sẹ́nitọ̀ Ndume ni wọ́n gbọ́dọ̀ ṣe ìwádìí ọ̀rọ̀ kan èyí tó lu jáde láìpẹ́ yìí pé àfàìmọ̀ kí àjọ USAID mọ̀ sí bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún ikọ̀ Boko Haram o. àfàìmọ̀ kó mọ̀ sí. wọ́n yẹn pa àwọn ṣe onígbọ̀wọ́ rẹ̀. akọgun ikọ̀ JTF kan ọ̀sán tó wù. ẹgbẹ́ tí ilé ko. ọlọ́wọ́ ilé òkèèrè ní bẹ nídìí gbogbo rògbòdìyàn àìfararọ ètò ààbò ilẹ̀ Nàìjíríà. ẹ gbọ́ wìrìwìrì. àmọ́ wàá máa gbọ́ eléyìí ṣé Ndume ló sọ pé kí wọ́n lọ wádìí USAID tọ̀ wàá máa gbọ́ léyìí. ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ti ń ṣètò gbogbo báyìí láti gba àwọn òṣìṣẹ́ elétò ìlera tí àpapọ̀ wọn jẹ́ 28,000 28,000 tó ṣe pé àjọ USAID tilẹ̀ Amẹ́ríkà ní ó máa san owó oṣù wọn lẹ́nu iṣẹ́ kí ló ń yọ mí wò sí. ṣé bí wọ́n ṣe ń ṣe onígbọ̀wọ́ àwọn agbésùnmọ̀mí náà wọ́n ń ṣe onígbọ̀wọ́ àwọn elétò ìlera.
kàtíkàtí ni àwọn lóko àti ọ̀tọ̀kùlúùlú yá lọ sí ilé bàbá Ayọ̀ Adébánjọ láti dárò àgbàlú tó papòdà ọ̀hún. ọmọ pé yóò sún àláyé bàkúlà èrò ẹni tí mo fààyè gbà láti dìbò wọlé nílẹ̀ wa Nàìjíríà fún ààrẹ ọjọ́ kìíní àná ńgbà bàbá oní bàbá tẹ́lẹ̀ gbà sọ́tán èèbó òbúrò ẹ̀ ń fọ́ gbòòrò the best president Nigeria never had agbọ́gẹ̀ sì ju àwọn bìrìtì kó lọ. náà mú àjà fèèbù pera wa lólè lò. kí ló wá kù ẹ tí fi pera lólè náà lẹ́wà fantastically corrupt. wọ́n pákéjì ẹ̀ wọ́n bá yín pákéjì ẹ̀. wàhálà ẹni tó sọ tán báyìí ní ìlú ọba wọn tún mójú ń bí ni tí wọn ti fèèbù pera wọn lólè bá wọn lọkọrin yín àwọn. nípínlẹ̀ Ẹdó ìgbìmọ̀ atọpinpin tí ìjọba ìpínlẹ̀ náà gbé kalẹ̀ jábọ̀ pé gómìnà àná lọ́hùn-ún Godwin Obaseki àwọn alága ìjọba ìbílẹ̀ àtàwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú PDP dọwọ́rú wọ́n ṣe bílíọ̀nù mẹ́rìndínlọ́gọ́rin náírà 96 billion naira mọ́jọ́ ọkọ̀ olóyè tó jẹ́ owó ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó báṣubàṣu ní abá ní EFCC ẹ̀ máa bọ̀ wá ẹ wá lọ rí bá ní kó gbàgà sí wọn lọ́wọ́. ìjọba àpapọ̀ ilẹ̀ wa rọ orílẹ̀-èdè Amẹ́ríkà láti ṣe àmúlò ìwà ọmọlúàbí o pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó bá fẹ́ lé kúrò lórílẹ̀-èdè náà tó fẹ́ dá padà wálé. pé kó ṣọ́ọ̀ṣe kó ṣọ́ọ̀ṣe o torí pé alágẹmọ tí yọlẹ̀ tẹ̀ ikú ń pa o. aláìlẹ̀ ń yọ̀ ká tó a sọ pé ọ̀pọ̀lọ́ ti ń gbéra ìṣánlẹ̀ níwájú aráyé. adarí ilé aṣojúṣòfin nígbà kan rí nílẹ̀ wa Nàìjíríà Yakubu Dogara pàǹtẹ̀tẹ̀ ìmọ̀ràn lọ síwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní ààrẹ Tinubu wò ó bó o bá fẹ́ rójú rí àwọn èèyàn ìpínlẹ̀ Bauchi kí wọ́n tẹ̀ka dìbò fún ọ lọ́dún 2027 a jẹ́ pé ńṣe ni kó o tara ṣàṣà ṣe àgbéǹde ayan àti ṣàwárí epo rọ̀bì kẹ́ẹ̀sì mọ́ wàá kó o sì tún wá lọ rèé kọ́ àrágbá yamuyamu àmú adágún omi bagel nípínlẹ̀ Bauchi. àjọ serap fún báńkì CBN ní gbèdéke wákàtí 48 láti fi wọ́gi lé àlékún owó tí àwọn èèyàn ń san lórí fífi ike gba owó lẹ́nu ẹ̀rọ. 48 hours ní ibẹ̀ ìbàkan yóò jẹ yẹn ìṣù. ta ni ó jẹ yẹn ìṣù bẹ́ẹ̀. CBN àjọ serap ló sọ. ta ló fẹ́ gún yẹn ìṣù fún. àjọ serap ló ti kóró dání wọ́n ń ṣe ṣu lọ. wọ́n ń ṣe ṣu lọ wọ́n sábà ṣe jìnnà kó lè kàn wọ́n léyìn. serap ó mọ̀nà lé ẹjọ́ bí nǹkan mi mo rò pé 5 and 6 la méjèèjì. mo rò pé dọ́bùlẹ̀ ní títì tí ẹ là láti ọ́fíìsì serap lọ sí. 5 and 6 la méjèèjì. ká tó fọ̀. ilé ẹjọ́ ni o. wàhálà bíjọba bá sọ gbòòrò tí ọmọ sọ serap ọwọ́ lọ ilé ẹjọ́ ni wọ́n bá fẹ́fẹ́ jẹ́ láàrin àgbà láàrin àwọn èèyàn. Wúdí Láwá tó jẹ́ akọgun fún ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò JTF tẹ́lẹ̀ jágo gbogbo ẹ̀rọ sílẹ̀ nígboro tí mò ń bọ́ sọ lẹ́ẹ̀kan nù ó bẹ́ gbòlà láì wojú ẹnikẹ́ni oníta ní jẹ́ Uche pé tá a bá wí tẹnu ò sì ní í ya mọ́ni lágbárí ọwọ́ àwọn alágbára ilẹ̀ òkèèrè kan kò mọ́ rárá o torí pé àwọn ló ń pèsè àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n tí wọ́n sọra wọn di igi wọ́rọ́kọ́ tí dáná rú àrò wọ̀rọ̀kọ̀ tí dọ̀bẹ́ nù fún ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà tó fi dé bọ́ọ̀kọ́ tó fi ń kọrin àlùbọ́ọ̀kọ́. iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ Ògùn lòun wá arábìnrin tó wà pẹ̀lú ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá tó kú sínú ilé ìtura kan ní Àkútè àmọ́ tó sá lọ nígbà tọ́lọ́pàá ọ̀hún jọ́lọ́hún nípè tán ó yá Sunday ó ta o lónìí ọjọ́ ajé kiri lọ. ọláyẹmí ẹrùkú ìsọjí agbára láìmí mímọ́ àti ìyanu great holy ghost revival and miracle tó máa sọ lálálá. ọlọ́run ọláyẹmí ẹrùkú ìsọjí agbára láìmí mímọ́ àti ìyanu great holy ghost revival and miracle tó máa sọ lálálá. pẹ̀lú ikọ̀ ọlọ́run àgbáyé ni apostle dr ọláyẹmí ọmọ Elédùmarè number 1. àkọ́kọ́ ọ̀rọ̀ èrè tá a máa ṣe lórí ilẹ̀ ìlú agbára ẹ̀mí mímọ́ holy ghost city tọ́lọ́run ìgbè yìí ṣẹ̀ṣẹ̀ gbèsè fúnra ẹ̀ tó kalẹ̀ sí ẹ̀mẹ̀rẹ̀ lágbègbè kílà ní òpópónà mọ́sọ̀ọ̀sì ọ̀nà Ìbàdàn sí Abẹ́òkúta ẹ̀yìn ara Òwòdé àpáta ọ̀míàdìó kílà ọ̀dẹ́dà gbogbo aráàlú Ìbàdàn lápapọ̀ ní Abẹ́òkúta ọ̀dọ́ yìí lọ́kọ̀ ìyanu tọ̀tẹ̀ yìí kalẹ̀ sí ká pẹ̀lú ìsọjí great holy ghost revival and miracle ọlọ́jọ́ mẹ́rin gbáko tá a pàkórí ẹ̀ ní ìmọ̀lẹ̀ dé. ìmọ̀lẹ̀ dé.
The Lighters Car Tuesday February 25 títí di Friday February 28 látago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ kọ̀ọ̀kan ni lórí ilé agbára ẹ̀mí mímọ́ tuntun Holy Ghost City Ẹ̀mẹ̀rẹ̀ lágbègbè Kílà òpópónà Másọ̀sẹ̀ Ìbàdàn sí Abẹ́òkúta níjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dà nípínlẹ̀ Ògùn. Ọlọ́run pé yìí tún máa bùkún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nítara àti nítẹ̀mí pẹ̀lú àwọn ẹ̀bùn bíi owó oúnjẹ aṣọ àtàwọn mèremère mìíràn. Nígbà tọ́lọ́run bá lo ikọ̀ rẹ̀ Apostle Dr. Láyẹ̀mí ọmọ Elédùmarè #1 Adédùgbùpọ̀ ọkọ̀ ọ̀fẹ́ máa wà ní gbogbo àwọn ẹ̀ka ìjọ wa àpáta Omi Àdìó garage 090 45 45 52 86. Ṣiṣẹ́ Jesus. wípé ẹ wà níkàlẹ̀ pẹ̀lú wa ELETIOFE náà ni ẹ̀ ń gbọ́ o ẹ jẹ́ kí a lọ sí àárín gbogbo ìròyìn ọ̀hún dandan ní sàásàn. máyì láàrin gbogbo kọ́ gbọ́rọ̀ tí ń lọ ní gbòòrò ayé báyìí o. filẹ̀ lórí pààrọ̀ ojú ẹlú sọlọ́kùn. bí ẹni gbogbo bá ń déwó aró pé ó ti wọ́n jù ó mọ̀ pé kò yàtọ̀ ní rárá ni. ìwọ̀n yìí lọ́rọ̀ kò bá kò gbé ètí ẹgbẹ́ òṣèlú APC fi wọn sẹ́nẹ́tọ̀ Aminu Tambuwa gómìnà ìpínlẹ̀ Sókótó tẹ́lẹ̀ wò pé kò tọ́ sí ikú asín rẹ̀ láti máa sọ fún ẹ̀tà pé olóòórùn ni pẹ̀lú bí Tambuwa ṣe ń nàka àléébù sáwọn olóṣèlú tó ń pààrọ̀ ẹgbẹ́ òṣèlú bí onínáwó tó ń pààrọ̀ aṣọ lọ́jọ́ àríyá APC ní ìwọ gángan. ṣàwọn gbígbó tó ṣé wọ́n ní ojú ní rí ojú ṣàánú èyí ló mú kí ìjọba àpapọ̀ ilẹ̀ wa rọ orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kó fi tọmọlúàbí ṣe ohunkóhun èyí tí ò bá ṣe ò lórí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà lórílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ń dá padà wálé torí pé inú ìbànújẹ́ ni àwọn àti àwọn mọ̀lẹ́bí wọn yóò wà tí àtijẹ àtimu náà kò sì ní fi bẹ́ẹ̀ rọgbọ fún wọn mọ́. Mínísítà kejì fọ́rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè wa Nàìjíríà Ambassador Bianca Odumegu Ojukwu ló sún wọn nígbẹ́rán ìpàkọ́ bẹ́ẹ̀ lásìkò tó ń bá aṣojú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà Richard Mills ṣèpàdé papọ̀ pẹ̀lú bó ṣe lé ní igba àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó wà níbi tí wọ́n gbé sọ̀rọ̀ àti dá wọn padà wálé. Ìjọba àpapọ̀ ilẹ̀ wa ń wo ọ̀nà tí wọ́n lè gbé ìgbésẹ̀ ọ̀hún gbà lọ́nà tí kò ní gbà ní dá wọn padà sí ẹsẹ̀ àárọ̀. Ambassador Bianca Odumegu Ojukwu ní tẹ́gan ní omilẹ́gbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé nílẹ̀ Amẹ́ríkà ló ń ṣiṣẹ́ bí akúra láti lè rí tọ́rọ́kọ́bọ̀ fi ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí wọn lórílẹ̀-èdè Nàìjíríà láti rohùn gbáyé ṣòun rere. Odumegu Ojukwu ní ọ̀rọ̀ fífi tipátipá dáni padà wálé tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò yẹ kó kan àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ò bá ti lẹ́sùn ìwà ọ̀daràn kankan tó máa ń bá iṣẹ́ òòjọ́ wọn lọ ní pẹrẹwu. Ó ní ìjọba orílẹ̀-èdè yìí fẹ́ bá ìjọba ilẹ̀ Amẹ́ríkà lájọsọpọ̀ lórí bí àwọn tí wọ́n bá pàpàdá padà wálé yóò gbà rí dúkìá wọn kó wálé kí tiwọn má bàa gbé pátápátá sájò. Bákan náà ló ní orílẹ̀-èdè yìí fẹ́ bá ìjọba ilẹ̀ Amẹ́ríkà sọ̀rọ̀ lórí gbígbésẹ̀ kúrò lórí òfin èyí tó fi de jújú pásítọ̀tì èèyàn tó bá fẹ́ rìn ní ìvísà wọn sínú àpótí dípò fífarahàn níwájú òyìnbó fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tó ní wọ́n máa ṣe báyìí eléyìí tó sì lè gbéwúdé lọ́pọ̀lọpọ̀. Lákòótán mínísítà kejì fọ́rọ̀ ilẹ̀ òkèèrè ní ọ̀rọ̀ bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe lóun fẹ́ ṣe àtúngbéyẹ̀wò àwọn ohun ìrànwọ́ tí àjọ USAID ṣe fún àwọn èèyàn lórílẹ̀-èdè yìí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àrùn AIDS nǹkan ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lóminú o torí pé tá a bá ní ká dijú kẹ́ni burúkú fi kọjá kẹ́ni rere yóò fi lọ pẹ̀lú rẹ̀ ẹnìkan kò ní mọ̀. Mínísítà ní bí wọ́n bá fi lè mú àdínkù bá ìrànwọ́ tí wọ́n ń ṣe ká tí wọ́n sọ pé wọ́n yọwọ́ yọsẹ̀ kúrò lórí àwọn ohun ìrànwọ́ náà yóò ṣàkóbá ńláńlá fún àwọn kòlàkòṣagbe tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti jákèjádò ilẹ̀ Áfíríkà. àti jákèjádò ilẹ̀ Áfíríkà ó ṣeun. Adarí ilé aṣojúṣòfin nílẹ̀ wa Nàìjíríà lákòókò kan Honorable Yakubu Dogara ti sọ yanya lópin ọ̀sẹ̀ tá a lò tán tí í ṣe ọjọ́ Sátidé nílùú Zaranda tó wà níjọba ìbílẹ̀ Toro nípínlẹ̀ Bauchi pé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó pè dáadáa ní wọ́n rò pé bẹ́ẹ̀ wọ́n bí ọ sí bóyá bẹ́ẹ̀ wọ́n rí bí rẹ mọ́ irọ́ owó kan tí ẹ ń mọ tóyà máa ń sọ tọrọ pọ́ńgẹ́
orí ẹ wà bẹ́ẹ̀. I give it to you. nínú ìfẹ́ tó bẹ̀rẹ̀. èyí tó wà níjọba ìbílẹ̀ tòró nípínlẹ̀ Bauchi pé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá fi lè pa kìtì mọ́lẹ̀ tó buwọ́ àṣẹ lù pé kí iṣẹ́ ìwakò rọ̀bì èyí tí wọ́n ti ṣe àwárí rẹ̀ lọ́pọ̀ yanturu kó gbéra sọ lọ́gán nípínlẹ̀ Bauchi àjọ pé ọ̀rọ̀ ti lẹ́lẹ́rìí nù kódà kò sí pé à ń dífá gbé ọ̀pẹ̀lẹ̀ sọ́ndẹ̀ kankan mọ́ àníṣe ààrẹ Tinubu kò wulẹ̀ nílò pé kó tiẹ̀ wá sọ pé òun ń ṣe wàhálà kọjá lọ sí ìpínlẹ̀ Bauchi fún àtìlọ́rẹ̀ ṣe ìpolongo ìbò kankan lọ́dún 2027 torí pé ńṣe ni àwọn èèyàn ìpínlẹ̀ náà yóò di àdìkúnwọ́sílẹ̀ ìbò tí ó sọ pé òun ò fẹ́ tó bẹ́ẹ̀ rí gẹ́gẹ́ bí ọ̀nà àti ṣe ẹ̀mí ìmoore àti fífi ọpẹ́ hàn sí. ọ̀rẹ́bù Yakubu Dogara fi gbogbo ẹnu sọ̀rọ̀ ìdára ẹni lójú bẹ́ẹ̀ níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ òpópónà oní kìlómítà 2.5 èyí tí sẹ́nẹ́tọ̀ Shehu Buba ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò gúúsù ti ìpínlẹ̀ Bauchi tá a mọ̀ sí Bauchi South Senatorial District nílé aṣòfin àgbà tí ìkara rẹ̀ là fún ìlú àwọn èèyàn ẹkùn ìdìbò rẹ̀. bákan náà ni Yakubu Dogara tó tẹ̀síwájú tó sì pàrọwà sí ìjọba àpapọ̀ pé ó tún kù ní ìbọn rò kìí ṣe tí ọ̀rọ̀ epo rọ̀bì nìkan kódà tí ọba lè gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí ó sì tara ṣàṣà kó bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ ṣe lórí àkànṣe iṣẹ́ omi àrágbá yamuyamu ti àwọn agbómidúró ti adágún omi Zangar Dam nípínlẹ̀ Bauchi fún àǹfààní àwọn èèyàn ìpínlẹ̀ náà. ó ní ó tiẹ̀ ti wá mú yẹ̀sì pátápátá nù àjẹyí pé ó ti ṣẹ́ṣọ́ọ̀bù nípínlẹ̀ Bauchi lọ́dún 2027 nìyẹn kò sí campaign kankan mọ́ láì tiẹ̀ dìbò. ó ti wọlé tó akójànú ilé aṣòfin àgbà ilẹ̀ yìí nígbà kan rí sẹ́nitọ̀ Ali Dume tí rọ ìjọba àpapọ̀ ilẹ̀ wa àti ilé aṣòfin àpapọ̀ ilẹ̀ yìí pé wọ́n nílò láti ṣe ìwádìí ẹ̀sùn èyí tí wọ́n ní ọmọ ilé aṣòfin kejì lórílẹ̀‐èdè Amẹ́ríkà Scott Perry fi kan àjọ USAID wípé òun ló ń ṣe onígbọ̀wọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí lọ́tùn-lósì tó ń ṣòro bí àgbọ́n jákèjádò àgbáyé tó fi mọ́ ikọ̀ Boko Haram tó hàn wọ́n lè mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti bí ọdún 15 sẹ́yìn. sẹ́nitọ̀ Ali Dume pàrọwà yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún un lórí ẹ̀rọ tẹlifíṣàn aládàáni kan lánàá Sunday. Scott Perry tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Republican tó wá láti Pennsylvania ló sọ àsọyán ọ̀hún lọ́sẹ̀ tó kọjá níbi ìpàdé àpérò kan tó wáyé ní ilé aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà èyí tí gbìmọ̀ ilé náà kan ṣe láti ṣe àgbéléwọ̀n ìṣọwọ́ṣiṣẹ́ ìjọba èyí tó dá lórí ọ̀nà tíjọba ń gbà ná owó orí tútù orí gbígbẹ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà nínàkúnà. nínú fọ́nrán kan tó lu orí afẹ́fẹ́ pa ní Scott Perry bó ṣe lálàyé pé odidi $697 million ní àjọ USAID máa ń gbé kalẹ̀ lọ́dọọdún fún àwọn ikọ̀ agbésùmọ̀mí kódà tó fi mọ́ ikọ̀ Boko Haram tá a mọ̀ bí ẹni mọ ojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà nítorí iṣẹ́ láàbí ọwọ́ wọn. nígbà tí Dume ń fèsì sẹ́sùn náà ó ní ìjọba àpapọ̀ ilẹ̀ wa kò gbọ́dọ̀ fetí pàlàbà dúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà bí irú eléyìí o. fúndì èyí ìwádìí tó gbópọn gbọ́dọ̀ wáyé lórí rẹ̀ torí pé ẹnì kan ló mọ̀ lórí itú tíkọ̀ Boko Haram ti pa lórílẹ̀‐èdè yìí sẹ́yìn àti àwọn ikọ̀ agbésùmọ̀mí nìyí níbi tí wọ́n gbé lórí láyà ju àdó olóró lu olú iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa tó wà l'Àbújá àti ọ́fíìsì àjọ ìṣọ̀kan àgbáyé tó náà fi ìlú Àbújá ṣèbùjókòó. ọ̀dà nǹkan ń ṣẹ̀ níjú ààrẹ ìdílé ní ọ̀gbọ́. gómìnà ìpínlẹ̀ Edo sẹ́nẹ́tọ̀ Monday Okpebholo ti ní kò sẹ́ni tí ń bá òun sọ o ó ní bí wọ́n ti ẹ̀ bóun sọ gan òun ò ní gbọ́ débi tó òun wàá gbà sí wọn lẹ́nu ó ní ó ti di dandan ó ti di dandan bí owó orí ó ti di túláàsì gẹ́gẹ́ bí ti aṣọ ìbúra pé kí gómìnà àná tí òun gba ọ̀pá àṣẹ lọ́wọ́ rẹ̀ Godwin Obaseki àti àwọn alága ìjọba ìbílẹ̀ 18 tó ṣe wípé wọ́n yí àpèrè mọ́nìdí ní ìpínlẹ̀ Edo kí wọ́n lọ rí fojú winá ìṣe àpatẹnujẹ́wọ́ níwájú àjọ amúnimọ́dà EFCC látàrí kíni ó ní ó ti di dandan báyìí fún wọn
láti wá sọ ohun tí wọ́n mọ̀ bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́ àti ohun tí wọ́n ti wá rí lọ́bẹ̀ gan-an tí wọ́n fi wàrú ọwọ́ lórí ọ̀rọ̀ owó tùlùtùlù tí í ṣe àpapọ̀ bílíọ̀nù mẹ́rìndínlọ́gọ́rùn-ún 96 billion naira tọ́jú owó ti àwọn ìjọba ìbílẹ̀ tó ṣe wípé wọ́n kù ní pọ́npọ́. ọjọ́ ẹtì Friday tó kọjá ni gómìnà Monday Okpebholo ń sọ ọ̀rọ̀ wọ̀nyí nílùú Benin lákòókò tí ìgbìmọ̀ aṣèwádìí tó tọpinpin bí wọ́n ṣe ná owó ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Edo láàrin ọjọ́ kẹrin oṣù kẹsàn-án ọdún 2023 sí oṣù kọkànlá ọdún 2024 èyí tí wọ́n lọ rèé jábọ̀ rẹ̀ fún gómìnà wípé iṣẹ́ tẹ́ ẹ rán wa àti ṣe láti yọrí ń gbà àbọ̀ rẹ̀ rèé. nígbà tí akọ̀wé ìkéde ìròyìn sí gómìnà Monday Okpebholo ìyẹn Fred Itua tó ń fi ìròyìn síta lórí ìjábọ̀ ìgbìmọ̀ ọ̀hún ó ní wọ́n fìdí ẹ̀ múlẹ̀ nínú àbọ̀ tí wọ́n jẹ́ fún gómìnà wípé ń ṣe ni gómìnà àná Godwin Obaseki àwọn alága ìjọba ìbílẹ̀ méjèèjìlélógún tí wọ́n yẹ àpèrè mọ́nìdí tó fi mọ́ àwọn àgbààgbà kan nínú igun ẹgbẹ́ òṣèlú PDP tó faramọ́ gómìnà Obaseki ni wọ́n dọwọ́rú tí wọ́n sì tọwọ́ bọ àsùnwọ̀n àwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n bá ṣe odidi bílíọ̀nù mẹ́rìndínlọ́gọ́rùn-ún mọ̀kùmọ̀kù. gómìnà Monday Okpebholo ó ní ẹ mà ṣeun ẹ kú iṣẹ́ láṣeyọrí ẹ kú ọmọ akínṣe ẹ kú ìfọkànsìn ẹ sì kú fífi tọkàn tara òun ìwà akọ́ṣẹ́mọṣẹ́ hàn nínú iṣẹ́ tá a gbélé lọ́wọ́. ó ní ẹ wá jẹ́ kí n fi dá lójú pé gbogbo ẹni tó bá rò yí pé òun lè jẹ́ dodo ìpínlẹ̀ Edo lọ́nà tó wù òun tí ọ̀rọ̀ òdodo ọ̀wárí lè mọ jáde lẹ́nu rẹ̀ mọ́ ó ní ó ti di olúfìí mọ nìyẹn ó ti rókè fún wọn torí pé láti àkókò yìí lọ ìjọba tòun ò ní gbà wípé kí ẹnikẹ́ni kó wá ní pé owó òwúlò wọn ò máa tẹ̀bàtì tóun ó máa ṣe bó ṣe wu òun. ó ní àkóyawọ́ àti ṣíṣe gbogbo lọ́nà ẹ̀tọ́ ó ní yóò máa jẹ́ àkórí àti àkọmọ̀nà ìṣèjọba ti òun Monday Okpebholo. nípa ìdí èyí ó ní gbogbo àwọn tí ajé ìwà ìbàjẹ́ bá símọ́ lórí ààbọ̀ tẹ́ ẹ jẹ́ fún wa òun náà ni wọ́n lọ rèé fojú winá òfin tí wọ́n sì fi mú kàtà ìjìyà tó bá tọ́ àti tó bá yẹ lórí iṣẹ́ láabi tí wọ́n ṣe. Sunday Sanyide ìgbà tó ti dé fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fi ewé àti egbò ṣe ìtọ́jú ènìyàn nílànà ti gbàlódé. àjọ àgbáyé UNIFIA àti ẹgbẹ́ National Association of Nigerian Traditional Medicine Practitioners NATMP ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá gbé àkànṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì kalẹ̀ lórí ipa àjọ àgbáyé lórí tewétegbò. ẹ̀kejì ipa pàtàkì àjọ NAFDAC lórí ṣíṣe àti títa àwọn ewé àti egbò nílànà ti gbàlódé. ẹ̀kẹta ni ọ̀nà àbáyọ lórí ìjínigbé àti ìpànìyàn láwùjọ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bákan náà ni àjọ yìí tó ti ṣètò ìrànlọ́wọ́ owó tí wọ́n ń pè ní grant àti ètò ẹ̀yáwó tí ò ní èlé nínú fún gbogbo ọmọ ẹgbẹ́ tó mú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn láti bu òróró ìtura sáyé wọn. ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò wáyé lọ́ndì 19 and 20 oṣù kejì ọdún yìí ní House of Chiefs Hall Ọ̀yọ́ State Secretariat Bódìjà Ìbàdàn bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀. fọ́ọ̀mù ti wà fún títà pẹ̀lú 10,000 naira. láti ra fọ́ọ̀mù tiẹ̀ ẹ pè State PRO 070-613-66650. NATMP Heal the Nation. fẹ́ sọ pé létí kì láti rẹ̀ pé létí ọ̀fẹ́ ni. níṣẹ́ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ náà wọ́n mọ́ra wọn lọ́wọ́ látàrí ìdájọ́ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ náà. níbi ìpàdé oníròyìn tí wáyé lánàá Sunday ní gómìnà Adémọ́lá Adélékè gbé fi ẹ̀sùn kan mínísítà fẹ́tò ọrọ̀ ajé orí omi nílẹ̀ yìí Alhaji Ìgbóyèga Oyètọ́lá pé orílẹ̀-èdè àpò pẹ̀lú àwọn agbófinró láti jẹ́ kí àṣẹ ilé ẹjọ́ tó dá àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn kánsílọ̀ tí wọ́n dìbò yàn lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC padà sípò wọn ní tipátipá. gómìnà ṣàpèjúwe ìgbésẹ̀ wọn ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀nà àti domi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tó ní wọ́n fẹ́ ṣe nítorí ìbáṣepọ̀ tó wà láàrin Ìgbóyèga Oyètọ́lá àti ààrẹ Bọ́lá Tinubu èyí tí wọ́n sì fẹ́ lò láti fi ọwọ́ lágbà wọn lójú nípínlẹ̀ Ọ̀ṣun. sẹ́nitọ̀ Ìgbóyèga Oyètọ́lá ní torí pé ó ń déwájú dẹjọ́ ó ń dẹ́yìn ìdásọ̀
ló mú kí òun pe ìpàdé oníròyìn náà láti tètè jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí àti àwùjọ àgbáyé gbọ́ nípa ètekéte wọn ọ̀hún tí wọ́n fẹ́ fi dá wàhálà sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni ohun tó dáni lójú ni pé kò sí àṣẹ ilé ẹjọ́ tó lágbára láti tako ìdájọ́ ilé ẹjọ́ kan tó ti kọ́kọ́ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí, èyí tó mú kí wọ́n rọ àwọn alága àti àwọn kánsílọ̀ ọ̀hún lóyè. Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè ni bí wọ́n ṣe wá lórí láyà fẹ́ fi tipátipá dá àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn kánsílọ̀ tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn ọ̀hún padà ní tipátipá ló yẹ àwọn lẹ́nu o. Ìdí ni pé kí wọ́n tó búra fóun rárá ni wọ́n ti rọ àwọn alága ọ̀hún lóyè, yàtọ̀ sí àhesọ ọ̀rọ̀ tó ń jẹ̀rùn wípé òun lòun lo agbára òun lé wọn lórí tí wọ́n fi gbaṣẹ́ lọ́wọ́ wọn. Ṣé wọ́n ní òkú lèèyàn parọ́ mọ́ pọ́nkán lẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun fún gómìnà Adémọ́lá Adélékè lésì ọ̀rọ̀ rẹ̀ wípé àwáwí òun kọ́rọ̀ lè bá a dùn létí aráyé ní àròyé tó ń ṣe kiri ọ̀hún o. Wọ́n ní tó bá dá lójú kó mórílẹ̀ ilé ẹjọ́ eléyìí tó ga jùlọ nílẹ̀ yìí láti lọ rèé tako ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun Kọ́lá Ọlábísí ní Oyètọ́lá kò mọwọ́ mẹsẹ̀ lórí àhesọ ọ̀rọ̀ náà. Wọ́n fẹ́ lo àwọn agbófinró láti fi arúmọjẹ àṣẹ ọ̀hún múlẹ̀. Ó ní àwọn alága ìjọba ìbílẹ̀ àti kánsílọ̀ tó jẹ́ ti ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n gba ọ̀nà ẹ̀rú yọ nípò lọ́dún 2022 nílé ẹjọ́ ní kí wọ́n dá padà ní kíákíá torí pé Ọlọ́run ọba ò sí lẹ́yìn alábòsí. Fún díẹ̀ yìí ẹ̀ka ètò ìdájọ́ ti sọ̀rọ̀, àṣẹ ọ̀hún sì gbọ́dọ̀ fẹsẹ̀ rinlẹ̀ ni, èyí tó túmọ̀ sí pé gómìnà Adémọ́lá Adélékè gbọ́dọ̀ jámi lórí ìbàjẹ́ tó ń ṣe kiri, èyí tó ní kò lè di ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ o láti ṣàmúṣe ohun tó fi sọ táwọn ò sì nígbà kẹ́nikẹ́ni rí àwọn jẹ. They no go gree. Tàbí jẹ àwọn máyé níbikíbi. Tàbí kẹ̀. Ní ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ àwọn àgbà nílẹ̀ Yorùbá tó sọ wípé èèyàn ò sunwọ̀n láàyè bá a kú làádèrè, kẹ̀tíkẹ̀tí ní omilẹ́gbèrú ń ya lọ sí ilé bàbá Ayọ̀ Adébánjọ, ẹni tí ó dágbére fáyé pé ó dìgbò ṣe ní nǹkan bíi ọjọ́ méjì sẹ́yìn. Kódà lánàá òde yìí ẹsẹ̀ ògbòrò ní ilé bàbá tó wà ní Lẹ́kí yẹn nílùú Èkó, nígbà tí gbogbo àwọn lókọ lẹ́ẹ̀kan nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n ya búbẹ̀ bàbí láti lọ rèé kópa nínú ètò àkànṣe ìsìn kan láti fi mọ rírì ẹ̀mí olóògbé Ayọ̀ Adébánjọ. Lára àwọn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀ láti rí olórí ìjọ Redeem nílẹ̀ wa Nàìjíríà bàbá pásítọ̀ Enoch Adébóyè, akọ̀wé gbogbogbò tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún àjọ Commonwealth lágbàáyé olóyè Emeka Anyaoku, igbákejì ààrẹ àná nílẹ̀ wa Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó fi mọ́ olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 Peter Obi. Kò tán síbẹ̀, bákan náà òun ló jẹ́ wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti àwọn gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ wa Nàìjíríà rí ni wọ́n péjú síbẹ̀ bàbí. Kódà lára wọn òun náà látún ti rí igbákejì ẹgbẹ́ Afẹ́nifẹ́re èyí ni ọba Ọládìpọ̀ Ọláìtàn, gómìnà àná nípínlẹ̀ Ògùn Gbẹ́ngà Daniel àti olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, tó fi mọ́ sẹ́nitọ̀ Fẹ́mi Òkúròmú. Bákan náà ni gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ní ìpínlẹ̀ Cross Rivers ìyẹn Donald Duke olóògbẹ́yìn níbẹ̀. Délé Fárótìmí ó wà láàrin àwọn tí ó péjú pésẹ̀ síbẹ̀, tí igbákejì gómìnà nípínlẹ̀ kúngbà kan sẹ́nitọ̀ Kòfúrọ́lá Bókùnà Akérèlé náà sì bá wọn wà níbi ètò ìsìn ọ̀hún, tó fi mọ́ aṣíwájú ikọ̀ ẹlọ́rìí ìgbà padà tá a mọ̀ sí Take It Back Movement ìyẹn Ọmọyẹlé Ṣòwòrẹ́, àgbà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re alàgbà Ṣùpọ̀ Ṣọ́nibárẹ́, tó fi mọ́ ẹni tó gbà pòtí díje ìbò gómìnà nípínlẹ̀ Ondo lórúkọ ẹgbẹ́ òṣèlú Labour Party Ṣọlá Ẹbísẹ́ni, akẹgbẹ́ rẹ̀ tó gbà pòtí díje lórúkọ ẹgbẹ́ Labour ní ìpínlẹ̀ Èkó ìyẹn ní Gbádébọ̀ Roth-Mevor, àti àwọn ọmọ ẹgbẹ́ Obedient Movement tí Tanko Yunusa tó ń kó sòdí. Ẹ̀wò ọgọ́rùn-ún ló péjú pésẹ̀ sílé bàbá lánàá,
kódà ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Labour Party nílẹ̀ yìí Julius Abure ó tiẹ̀ ní títí bàbá fi dákẹ́ tó fi dágbére fáyé pé dìgbò ṣe ló dúró gbágbágbá tó sì wà gbẹngbẹng lẹ́yìn ẹgbẹ́ òṣèlú Labour wípé àgbà tó tòlú ó ní bàbá jẹ́ àwọn sì rèé tí wọ́n mú òpó ìjọba àwarawa dúró ṣinṣin nílẹ̀ wa Nàìjíríà lórí òótọ́ àtàìṣègbè. tó yóò bá bọ̀ wọ́n ní ibi tí erin méjì bá gbẹ́njà ohun tó dájú ni pé àwọn koríko tí ń bẹ́ńbẹ́ ní òfòrí fa àti pé ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn mọ̀ kò sẹ́ni tó lè mọ ibi tó lè yọrí sí èyí náà ló fà á tó fi jẹ́ kí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun pàṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tó wà láwọn ìjọba ìbílẹ̀ tó wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ náà wípé kíkó wa wọ́n fìdí mọ́lẹ̀ láti òní lọ nínú àtẹ̀jáde kan tí alága ẹgbẹ́ NLC nípínlẹ̀ Ọ̀ṣun comrade Christopher Arápáṣòpó fi síta lánàá lẹ́gbẹ́ ṣòpó Arápáṣòpó fi síta lánàá lẹ́gbẹ́ NLC ìgbéni fàákájà tó wáyé lágbo ẹgbẹ́ òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun fún àwọn lórí o tó sì ń dá ìpayà sọ́kàn àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tó ń ṣiṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ gbogbo ẹgbẹ́ NLC ní kó má wàá lọ jẹ́ pé ẹni tí ò rà ó san nígbà tí wàhálà bá ṣẹlẹ̀ tán torí bí àwọn igun tọ́rọ̀ kàn ṣe ń lérí lẹ́ka pé bíkú ló loko bí pàkúté ni ìpàdé dorí àrà ló mú kí àwọn ó pàṣẹ wípé kí àwọn ọmọ ẹgbẹ́ òun fìdí mọ́lé àti pé àwọn ọmọ ẹgbẹ́ NLC tó ń ṣiṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ kó ní padà sẹ́nu iṣẹ́ kó wá wọn o títí tí fàákájà tí àwọn olóṣèlú ń bá ara wọn fọ̀hún bá tó níyànjú torí pé mọ̀jàmọ̀sálà màkíkanjú lógun kò ṣàwárọ̀ àwọn agbófinró láti rí i dájú pé ètò ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìjọba ìbílẹ̀ tó wà nípínlẹ̀ Ọ̀ṣun àti nípínlẹ̀ ọ̀hún lápapọ̀. lápapọ̀. kàńtó kàkà sójú òpólẹ̀ báwọn tó kù. èmi ló ń bá wí ìyẹn o ọlọ́run rẹ níwọ̀n mo ní kó kàńtó wáyé wá kà ní kì í ṣe pé mo fi bú ọ. ìròyìn àbúrú. ọmọ ẹgbẹ́ ń kàwé wọ̀ ń kàwé yẹn ní ẹgbẹ́ ọ̀ka ní ẹlẹ́wà. láàkùlé. dàlà ìlú màwọn ẹgbẹ́ ń kàwé. àbí ń dákí ní inú ni. kọ́ wa kó láti bẹ̀rẹ̀. kí n sọ pé kàwọn ni kí n dá ọ dá. ọ̀fẹ́ lọ gbaṣẹ́ iṣẹ́ kawókawó. wọ́n lọ central bank ní ìyẹ̀yẹ́ náà tù. àbúrò tí ò sí ní tí a. àbójú lọ ọbẹ̀ ni. ẹ wò ó bí náà bá ti tán láṣọ ẹ̀jẹ̀ yìí tán lè kánná àti wípé ìjì tí ń jà rìnrìn nílẹ̀ nígboro ìlú Ọ̀yọ́ kọ̀mọ̀ tí ìrọ̀lẹ̀ rárá lórí ọ̀rọ̀ àpèrè ti Aláàfin Ọ̀yọ́ ìdí ni pé ọ̀kan lára àwọn tí ń jìjàgùdù fún àti bọ́ sórí àpèrè gẹ́gẹ́ bí Aláàfin tuntun èyí ni ọmọọba Lukman Gbádégẹṣin ló ti wá pàpà wọ́ ọ̀rọ̀ Aláàfin lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Ọ̀yọ́ State High Court báyìí o láti lọ rèé mú dá ilé ẹjọ́ lójú pé kò tọ́ sí bẹ́ẹ̀ ni kò sì yẹ kí wọ́n ó fi ọmọọba Akeem Ọwọ́adé jẹ Aláàfin tuntun nílùú Ọ̀yọ́ nígbà tó gbé ẹjọ́ lọ síwájú ilé ẹjọ́ ní ọjọ́ 12 oṣù tá a wà yìí tí í ṣe oṣù kejì ó ní ọmọọba Lukman Gbádégẹṣin ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ wípé kó wọ́gi lé gbogbo èèyàn sípò Ọwọ́adé gẹ́gẹ́ bí Aláàfin tuntun kó sì dá lọ́wọ́ kọ́ wípé kó má ṣe para rẹ̀ ní orí adé Aláàfin o débi tí yóò wá máa ṣe ojúṣe ọba gangan nígboro ó ní kí ilé ẹjọ́ lọ rí wo àkọsílẹ̀ tí ń bẹ nínú ìwé òfin tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oyè ìbílẹ̀ ìyẹn Chiefs Law of Oyo State ti ọdún 2000 kó ìtúlọ̀ rí wo àkọsílẹ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ ti oyè Aláàfin gangan èyí tá a mọ̀ sí Registered Aláàfin Chieftaincy Declaration ti ọdún 1961 ó ní gbogbo rẹ̀ yóò máa tọ́ka sí i pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fi ìka tó tọ́ ronú lórí ọ̀rọ̀ ọ̀hún nípa ìdí èyí ńṣe ni kí wọ́n bọ̀hún dá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìnìà Ṣèyí Mákindé amòfin àgbà nípínlẹ̀ yìí ìyẹn tí í ṣe kọmíṣánná ètò ìdájọ́ àti gbogbo àwọn tí ọ̀rọ̀ bá tún kàn nígunnígun lọ́wọ́ kọ́ lórí ọ̀rọ̀ àpèrè Aláàfin ti Ọ̀yọ́ torí wípé kò tí ì tán síbẹ̀ o ó tún kù òun ni ìbọn ró. Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà ẹ̀kọ́ ojúmọ́ mọ́. akígbélé pátápátá pé a kò ṣe òní a kò múra ṣe òní. ìgbélé náà ń kí yín. Ọ̀gbẹ́ni Michael ẹ̀yin gẹ́gẹ́ bí òǹwòye ohun tó ń lọ láwùjọ tẹ̀sí jẹ́
ọ̀kan gbòógì lára ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ojú wo ni ẹ fi wo ọ̀rọ̀ tó jáde lẹ́nu ọmọ ilé aṣòfin kejì lórílẹ̀-èdè Amẹ́ríkà Scott Perry lórí wípé àjọ USAID tí gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí àjọ ẹlẹ́yinjú àánú tí ń ṣùgbà ìdàgbàsókè àwùjọ ó ń gbé owó tùlùtùlù kalẹ̀ lọ́dọọdún $697 million fún àwọn agbésùmọ̀mí láti fi ràn wọ́n lọ́wọ́. ṣébí ìdúmọ̀ náà tún sọ bẹ́ẹ̀. kì í ṣe fíìmù kì í ṣe ròyìn. kí lẹ rí. ẹni tó bá dẹ̀ máa ń tẹ̀lé. ẹ mọ rí rìsíìtì tó fi ń fún ọ. ṣé ń gba rìsíìtì rẹ. láti. máa chẹ́ẹ̀kì mu tí ẹ fẹ́ sọ bóyá wọ́n rí chẹ́ẹ̀kì. wọ́n kọ chẹ́ẹ̀kì. láti yé àbí orí transfer. wọ́n ní kò gbé tuntun fáwọn. 2019 tí mo ti wà létí ọ̀fẹ́ yìí ni a ti ń pariwo pé kínní yìí kì í ṣe pé àwọn kan tí wọ́n. àwọn yẹ̀bùyẹ̀bù. no ní ọdún kan níbi ọdún mẹ́rin sẹ́yìn nígbà Buhari ni wọ́n ní ara àwọn helicopter kan fighter jet wọ́n dẹ̀ ní pé àwọn agbésùnmọ̀mí yìí wọ́n gbé drone jet wọ́n fi drone láti yin fighter jet Nigerian Army Nigerian Air Force balẹ̀ now so níjọ́ yẹn ẹni wọ́n tẹ́lẹ̀ kan sọ níbi iṣẹ́ mi wọ́n á mú ọmọ lọ sí Google mo jẹ́ ká wo tí wọ́n ń ta drone yìí. àti èyí táwọn ọmọ ológun wa ń lò. olùgbò kì í ṣe pé àwọn bọ́ọ̀sì kan tára àwọn bọ́ọ̀sì kan tára kan náà ṣe rí tẹ́ bá wo coordination àti sophistication tí àwọn ọ̀daràn àwọn agbésùnmọ̀mí àwọn Boko Haram àti àwọn tá a ti mẹ́wàá la pẹ̀lú agbésùnmọ̀mí ṣá ìdájọ́ tó di fún wa ẹ̀ rí i pé kì í ṣe pé àwọn nìkan kì í ṣe ìbọn AK-47 ọ̀rẹ́ mi tó dé jẹ́ sójà ó dé láti Boko Haram ìgbà tí wọ́n sọ̀rọ̀ sọ fún mi pé Michael tó bá rí ìbọn tó wà lọ́wọ́ àwọn public AK-47 ṣe tẹ̀lé àwọn alọ́jà o kí ló bọ̀ ẹ̀ kàn lọ́gbọ́n fẹ́rẹ̀ wọ́n ti rí wọn. kò yé mi so orí àti àṣírí tú báyìí gbọ́dọ̀ gbá àwọn kan foreign aid wọ́n fẹ́ràn àwọn kìnìún wọn yẹn ojú kan tó yẹ̀ mí lẹ́nu ni pé kí ló dé tá a máa mọ̀ wọ́n nígbà tá a mọ̀ pé alájẹ̀ndà torí kò sí bí. kí làjẹ̀ndà àjọ USAID fún yín ṣe rí kò sí bí USAID ṣe máa ṣàwọn kìíní láì sí ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn nílé ẹgbẹ́ wọn máa ń pariwo pé ẹni sùúrù ẹgbẹ́ wọn sọ pé owó ní owó ẹ mọ̀ pé owó $6.7 million yìí tó bá yẹ pé àfẹ́ ló bẹ́ sí Nàìjíríà àbí wọ́n fún ìjọba Nàìjíríà àwọn kan ló lọ gọ́vnọ̀ Babangida Zulum ló ti kọ́ pariwo pé wọ́n tá ń jà yìí fáwọn kan okòwò ni fáwọn kan wọ́n rí burúkú owó ń diẹ sọ́kùnrin mọ̀ pẹ́ tí àjẹ́ndà ilé ìjọba risk láti àwọn ọmọ ọlọ́mọ. àní kí ni àjẹ́ndà àjọ USAID tó fi ń kówó bọ́ tuntun kalẹ̀. ṣẹ́rí àjẹ́ndà. ìtàbálẹ̀kẹ́tà wo iṣẹ́ tí àjọ USAID ń ṣe ní àwọn ẹ̀ka ètò ìlera ẹ̀yìn wọn láwo. iṣẹ́ ìdúnlẹ̀ yìí. tabago conspiracy sọ ní the full blow torí mo wo ìfọ̀rọ̀wérọ̀ yẹn mo dẹ̀ rí pé kọ́lọ́rọ̀ wà lọ́wọ́ àti pé alájà ṣe developing story ni wọ́n ṣe bẹ̀rẹ̀ àjọ dojì yẹn ni Department of Government Efficiency tí ẹnu mosque jọga ẹ wọ́n ṣe bẹ̀rẹ̀ committee yẹn ni ṣe ẹni bí táwọn lórí committee yẹn ni pé ẹ wá ṣe wọn ṣàlàyé báyìí kí ni agenda ti yín tẹ́ fi ń ná àdúró owó yẹn fún òkè ní wọ́n sọ pé wọ́n fẹ́ kí Jonathan lọ torí ẹ̀ wọ́n láti máa fund Boko Haram just to frustrate the Jonathan government ìyẹn allegedly ni allegation ìfẹ̀sùnkàn tí ò tí bẹ́ẹ̀ ni oníkọ̀ọ́lá fi di ẹ̀múlẹ̀ pé lóòótọ́ ni pé àjọ orílẹ̀ Amẹ́ríkà ṣe àtìlẹ́yìn fún Boko Haram láti frustrate ìjọba Jonathan but there is nothing impossible. ẹ máa gbọ́n ẹdun náà ṣé ó jọ gàtí kò jọ gàtí ṣé kò fẹsẹ̀ méjèèjì tilẹ̀ ti ro pẹ̀lú gúdúgbẹ̀ tí ọmọlé aṣòfin kejì ilé Amẹ́ríkà sọ yẹn àti ọ̀rọ̀ sẹ́nitọ̀ Alindome àti ètí akọgun ikọ̀ JTF tó náà tún pàpà sọ ó ti di àrò mẹ́ta tí ìdọ̀bẹ̀ nù ṣé kò fẹ́ẹ̀ farajọ wípé nǹkan kan bẹ́ẹ̀dì rẹ̀ tó fi jẹ́ pé lákòókò kan tíjọba ààrẹ Muhammadu Buhari gangan fúnra rẹ̀ tó san owó tán láti ra àwọn nǹkan jagun kan fún iléeṣẹ́ ogun òfurufú
sílẹ̀ Amẹ́ríkà ni wọ́n wá sọ pé ó di iye ọdún kan kí wọ́n tó kó nǹkan ìjagun ńlẹ̀ fún Nàìjíríà. ara tá a sọ náà nìyẹn pé agenda wa. wọn ò sọ bẹ́ẹ̀ gbà tí a fi sanwó. aláàjì ṣe rí agenda wa. nígbà tí wọ́n parí mo rántí dáadáa ẹ̀gbọ́n tó fẹ́ ra ọmọlúkọ jet. Tucano jet. Tucano firefighter jet. now mo rántí sà níbi ọdún márùn-ún fún fásitì yìí. náà sọ ọkọ gbọ́dọ̀ sọ lórí ọ̀rọ̀ yìí. súnkẹ́ olówájú adájọ́. lórí ètò láti sọ ìgbà yẹn tí wọ́n ń pariwo pé nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Boko Haram yìí there is more to it than meet the eye. àwọn èèyàn rí burúkú owó now ẹjẹ fún láti fi bá àwọn kan nínú jẹ́. ẹni ṣùgbọ́n yes láti máa pa àwọn èèyàn lẹ́kún ọmọ yọ ọmọ tó ti kú àwọn ọmọ sójà ló ti kú ní Boko Haram ẹjẹ fún àpẹẹrẹ kan níbi ọdún 6 sẹ́yìn nígbà Buhari wọ́n ní pé láti rí bó ṣe báyìí sọ̀rọ̀ báyìí about 50,000 persons ló ti kú about 2.5 million Nigerians wọ́n ti di IDP internally displaced persons about 1.5 million Nigerians ló ti fẹ́ káàkiri Chad Mali àtàwọn olóògbé tó pààlà pẹ̀lú wa ní ilẹ̀ Haúsá. now the painful part is that níbi ọdún 4-5 sẹ́yìn ìjọba nígbà fẹ́ bẹ̀rẹ̀ North East Development Commission nígbà yẹn wọ́n dẹ̀ ń kó owó tó pọ̀ nígbà ìṣẹ̀tìmá ní gọ́vnọ̀ Borno owó tó pọ̀ wọ́n rí lọ sí North East Development Commission wọ́n ní láti tún àwọn schools tí Boko Haram ti àti láti reintegrate àwọn tí Boko Haram ti affect padà sádùúgbò wọn. that is 6 years on the millions and billions we spent on NEDC nǹkan náà rí ni 1 2 3 4 5 new schools owó tá à ń ná kò wà commensurate pẹ̀lú èsì dáhà rí so ìtumọ̀ ní pé just like NDDC tí wọ́n fi wàhálà ọ̀nà Niger Delta tẹ́lẹ̀ pa ó sọ́gbà wọn nìkan ó dẹ̀ gbé NEDC náà àwọn náà ti fi lò so let me tell you wọ́n àgbà ní Nàìjíríà yìí ẹnìkan sọ fún mi ó ní pé if they explain Nigeria to you and you understand they don't explain it well. ẹ̀dùn ṣé ọ̀rọ̀ ti fẹ́ máa pín yẹlẹyẹlẹ báyìí yẹlẹyẹlẹ torí pé ìbéèrè Fúnkẹ́ láti ilẹ̀ pẹ̀pẹ̀ ó ní iṣẹ́ tí àjọ USAID ń ṣe lójú aráyé àti èyí tí ń ṣe lábẹ́nú gan lẹ́yìn. sọ wọ́n bẹ̀rẹ̀ pé USAID ní àwọn ìjọba wọ́n ń lò àwọn ìjọba Amẹ́ríkà wọ́n ń lò. ẹ ti jẹ́ ń fúnlẹ̀ nítorí ibi tí àwọn ọmọ Nàìjíríà náà tó ti ń lọ́wọ́ sí àti máa ku ọ̀rọ̀ Nàìjíríà pópó ẹ tún ti yàbàrá lọ síbẹ̀ ṣùgbọ́n tẹ́ ẹ bá rántí ògbóǹtagì aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì nílẹ̀ wa Nàìjíríà ńgbà kan Saharod ó sọ̀rọ̀ kan wípé ètò kan ń bẹ láti fi mú kí nǹkan mọ̀rọ̀ gbọ́ fúnlẹ̀ Nàìjíríà torí wọ́n mọ̀ pé tí ọba dúró déédéé wàhálà ní fáwọn ni àwọn èèyàn máa ń pè ní conspiracy theory ṣé kò fẹ́ máa farajọ pé nǹkan kan bẹ̀ lórí ọ̀rọ̀ bí ó sì jẹ́ pé Nàìjíríà ń tinú rògbòdìyàn kan bọ́ sínú rògbòdìyàn mi àìtí ìbọn lóko Boko Haram iswap ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bandits ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ìṣẹ́jú kínkínní ká lè ṣe ojú òpínlẹ̀ fáwọn aráalé. so I actually dadi èmi fẹ́ believe pé tọ́ba ní pé conspiracy theory it is still a theory until proven to be okay hypothesis ni until actually say go to the theory fúnra wa as I speak to you sir kò sí ẹni tí yóò mọ̀ lágbàáyé pé threat in Nigeria àwọn world powers náà gbọ́dọ̀ rí pé a lè fóun ṣọ̀kan economy wọn ò dáa sports wọn ò dáa employment wọn ò dáa fáfáni tí wọ́n for their agenda USAID ẹjẹ fẹlẹ kù finally USAID mo máa lè ṣe wọn ní Ìbàdàn yìí mi fẹ́ dárúkọ anywhere but mo máa ọ́fíìsì wọn Ìbàdàn yìí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ bá máa fẹ́ fún wa gbé à ṣé àmì program fáwọn ọ̀dọ́ ni inú kan máa wọ́n rí ẹ̀kọ́ lẹ́tà wa USAID máa ṣe ìfọwọ́sowọ́pọ̀ partnership pẹ̀lú yín láti jẹ́ kí wọ́n program ní yẹn fà mo ti rọ program kan bí ẹ̀mejì bí ẹ̀mẹ́ta ní àwọn bíi tí wọ́n gbà wọ́n ní good plans fáwọn èèyàn wọ́n tó yẹ mí lẹ́nu bí mo sọ pé ìṣòtò ni pé so pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní Pope Luke níta ètò rere lẹ́yìn wọ́n tún lóyún láti dá wàhálà alẹ́ sáwọn àwùjọ wa. ẹ kó ojúmọ́ orúkọ yẹn àti tẹ̀sí pé. ìwà náà máa tẹ̀ wá síwájú o. àmín. Abdulateef láti Ṣakí. ẹ ṣeun. àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n gba àlàáfíà láàyè nípa ọ̀rọ̀ local government ọláwọn ní káwọn láàmú ọláwọn ní jáde wàhálà o. bàbá sọ́lá méjì tí ó kí ọ̀nà bá wọn dá sí ọ̀rẹ́ náà ọláwọn ní jó bàjẹ́. 08055009850 o náà ní nọ́mbà tí ẹ fi ń tẹ̀ wá láago ẹ kú ojúmọ́ o ẹ káàárọ̀ sàn. ẹ̀mí ẹ káàárọ̀. ẹ kú ojúmọ́ o.
òkè akíní àti ìjọba wọn bẹ̀rẹ̀. táàmù ń bọ̀ ẹ káre láì. ọlọ́run ìjọ bàjẹ́ nípa michael ẹ̀ka analysis ọlọ́run ìjọ bàjẹ́ adékúnlé pàdúró kárí. alẹ́ ẹ káre láì bí a ṣe ń dojúbojú lékè. ọ̀pọ̀ àpàdé nìkan. ẹ̀rọ àwọn tí wọ́n wà ní ìjìnlẹ̀ tí wọ́n ń da orílẹ̀-èdè ru kò tilẹ̀ sí tí wọ́n fẹ́ máa pe náà tẹ́lẹ̀ yóò tí wọ́n fi ń lọ́wọ́lọ́wọ́ nàìjíríà àti àwọn áfíríkà gbogbo ìdíje yóò ṣe máa bàjẹ́ táwọn ó ti lọ rí táwọn ọmọ gò ìlànà ń wà àgbà tó o bá ń fẹ́ lọ́wọ́ rẹ kan tàbí nǹkan ẹ̀kan ṣe a lọ́yọ̀ mọ́tòló lórí ẹ̀ yóò ṣe wípé kí àwọn olórí wa tí wọ́n jókòó wípé ilé ìlú rèé kí wọ́n tún ilẹ̀ nàìjíríà ṣe táwa náà mọ́ retí nǹkan kan lọ́dọ̀ wọn bẹ̀rẹ̀ mọ́ lábẹ́ ìjẹ́ kí wọ́n mọ́ kẹ́nìkan kí wọ́n mọ́ tiẹ̀ lérò ní wípé wọ́n mọ́ travelers nàìjíríà ò kú rí báyìí tẹ́lẹ̀ wọ́n lọ́wọ́ sí àwọn ọmọ nàìjíríà ni ọlọ́wọ́ gbà ní ìwà yóò fi lè àánú gbà wá adékúnlé tàbí ọkà ìlàtọ̀jọ́. ẹ káre adékúnlé látòjé 08055 ẹ̀ló ẹ̀kọ́ ojúmọ́ o. ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ bàbá. ẹ Yes, sir. ọmọ ọba adéwọ̀lẹ̀ láti Ògbómọ̀ṣọ́ ni ẹ ṣe bàbá. òní bàjẹ́ fún yín o. àmín. ẹ rí ọ̀rọ̀ USID Amẹ́ríkà ó yẹ ọmọ tí ń sọkún ó yé yẹ àwọn ọmọ tí wọ́n ń ṣe wọ́n fẹ́ tí wọ́n bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí jẹ́ tọ́jọ́ pé orílẹ̀-èdè yìí yọ wá di akúrẹ́tẹ̀ tí ọ̀bá rí bẹ́ẹ̀ ni ẹ wo gbogbo àwọn ìgbésẹ̀ àwọn tó ti tẹ̀lé àwọn àṣírí tí ń tú àti tó ti tú ní ìpín àwa láwọn afura àwa láti àrùn àtẹ̀jẹ̀ fínú wa ọ̀nà tá a bá ti lè gbà ọ̀nà tá a ti lè gbà náà ni pé káwa náà wà níṣọ̀kan tí ọ̀bá rí bẹ́ẹ̀ ẹ wo táwọn èèyàn bá dáràn ní ìbọ́dọ̀ wa wọ́n ń sá lọ tí ẹ bá gbé owó wa déńdé bíbẹ̀ wọ́n ń kó lọ tí ẹ bá bá nǹkan tó ṣe jẹ́ lórílẹ̀‐èdè yìí ọgbọ́dọ̀ wọn wọ́n lọ farapamọ́ sí i ajẹ́ pé àwọn ní olè àwọn náà sì olóko ṣùgbọ́n lọ́jọ́ kan ọlọ́run ó ti orílẹ̀‐èdè yìí lẹ̀ ẹ pé ètò kò ní bàjẹ́ fún ẹ ṣe bàbá. ṣé àti ìtòjìbò ló ṣàlọ́wọ́ báyìí. ó kú bàbá ẹni tó bọ̀. hello sir. ẹyin rédíò yìí sílẹ̀ ká lè gbọ́ yín dáadáa. ẹ ti súnmọ́ rédíò yín yẹn ju orúkọ yín àti tẹ̀sí ń pè. orúkọ mi ni akínmọ̀lẹ́ tọ́lé láti ìpínlẹ̀ Ọ̀ṣun. ibo nípínlẹ̀ Ọ̀ṣun o. Àpòmù. local government ẹ jọ lórí ọ̀rọ̀ local government tí wọ́n sọ àwọn apá kan ní àwọn ó dìbò lọ́ọ̀ 22 àwọn apá kan ní ilé ẹjọ́ ti dá wọn kàn padà ní ẹ̀jẹ̀ wa ń dá rẹ̀ wà ní Ọ̀ṣun kò tiẹ̀ wá yé wa ọlọ́run dápọ̀ ọjọ́ kọ́ bá wa tó. ntọ́ bá ń dun ní pọ̀ lọ́lọ́ yìí ológun ẹrú àwọn ẹni ẹlẹ́yin látàkùn. àtẹ̀jẹ́ ọkàn wọn fẹ́ wà láàánú wọn ni. ẹ kú ojúmọ́. ìtọ́kàn wọn nù. àná tá a dé fún fẹ́. bàbá adéda ìdòwú látòkè o. ẹ ṣe àdúpẹ́ o. ẹ káàárọ̀ o bàbá. ẹ kú iṣẹ́ náà. ẹ ṣeun. Michael. Akínsa ẹ káàárọ̀ sà. wọ́n ń da yín lóhùn. ẹ sáà pé agenda ṣé àjẹ́ nìkan ní dà oṣù òun ọ̀dà. ó dá oṣù dà. oṣù tó ń dà nípa ọ̀rọ̀ yìí. yóò dáa fún yín bàbá. wọ́n gbẹ̀ káà nínú ìjẹ́. bí wọ́n ṣe sọ títí ń jò nínú eléyìí kan ọbẹ̀ pipeline tọ̀hún kan ọbẹ̀ pipeline làwọn ọmọ Niger Delta bá bẹ̀rẹ̀ sí lọ bọ́ọ̀sì pipeline. ọkọ̀ tí àjẹ́ ń dà o oṣù ń dà o oṣù ń dà o àti ìwọ́n ló ń ṣe mí ìwọ́n ló ń gbà mí a ṣe dúpẹ́. àti ṣé mo fẹ́ dá lọ́wọ́ ẹni tí ń ṣe ní tó tó ń gbà mí. ajẹnifẹ́ni bí èmi ó mà ṣe o ṣùgbọ́n ọlọ́run ọba apọ̀mátìkà lẹ́yìn ẹni tí kì í gbé òdodo fún aláìṣòdodo tí kì í sì gbé àìṣòdodo fún olódodo yóò ó mú omi tó gbóná àti omi tútù tó dàpọ̀ ó mọ̀ ọ́ pé níyà ọjọ́ ń bọ̀ wá lolúwa wí. ó sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ọlọ́run olódodo òun tó dá funfun ló dá wa dúdú náà yóò kúkú ṣẹ̀tọ́ abájọ tí jàǹbá fi ń bá wọn náà.
ẹ ṣe àdínà. ẹ ti ń sọ̀kò bàbá. adúgbòpọ̀ gbà lọ́wọ́ ọ̀gbẹ́ni abdulateef láti ṣàkí adékúnlé kabiru káre láti òjé ọmọọba adérẹ̀mí láti ògbómọ̀ṣọ́ ọ̀gbẹ́ni akeem ọ̀dẹ́kúnlé láti àpòmù nípínlẹ̀ ọ̀ṣun àti bàbá dédé ìdòwú láti òkè o tó fi mọ́ ẹ̀yìn tí a lè gbé ìpè yìí nítorí pé àkókò ti pè wá ń jà ẹ dákun ẹ má bínú adúgbòpọ̀ gbà lọ́wọ́ ọ̀gbẹ́ni michael ogunṣínà. ẹ ṣeun. ìpàdé wa bí adùnbí oyin lọ́la ò láṣẹ ọlọ́run ọ̀rọ̀ yín pàdé yín tòótọ́ fúnkẹ́ táíwò ọláòyè ló ń gbàládùra pé ó ní yóò san gbogbo wa sí rere. ọjọ́ ajé lè ní ajé ò wá gbogbo wa wá ajé ò fi lé wa ṣòde yóò fi ọ̀nà wa ṣe ọ̀dẹ̀dẹ̀ gbogbo apáta àárẹ̀ ajé jẹun á ní lọ́wọ́ ni o àní ní lọ́rùn òpó méròmọ́jà lẹ́kàn ọmọ abímọ́tò ọmọ abíkanra kan kúnlé junaid ọmọ ọ̀pá fìtílà fẹ̀yìn ojú ìran clearly ìpàdé dọ̀la pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá wa tèmi àti tiyí ọ̀dọ̀jọ́ sátidé ẹ kú kalẹ̀. ará ìlú kí lẹ fẹ́ máa gbọ́ Elétí Ọ̀fẹ́. Good morning, ladies and gentlemen. This is your pilot speaking. Today we have some special passengers on board. 3 Betano members are going to England to watch Aston Villa live. Congratulations, Emeka, Yemi, Ibrahim. Play with Betano and stand a chance to win an all-inclusive trip to the UK to watch live the big game of Aston Villa versus Tottenham. Betano, proud partner of Aston Villa. Play responsibly. Available only to those over the age of 18. The promo is valid from November 1st to February 28th, 2025. ètò awilele ètò gbogbo wa tá a ti máa ń ní àǹfààní jíròrò lórí ohun gbogbo tó bá ní òun ṣe pẹ̀lú kòkòrò HIV àti àrùn AIDS lórí ìkànnì olúyọ̀lé FM 98.5 Ìbàdàn àti òkèògùn FM 96.3 alága lẹ́ẹ̀kan náà ní gbogbo ọjọ́ ìṣẹ́gun bẹ̀rẹ̀ láago 4 sáago 5 ìrọ̀lẹ́ láti máa ń jíròrò lórí gbogbo tó bá ta kókó bó ṣe kan àwọn àgbà ọ̀dọ́ langba àti àwọn ọmọdé bẹ́ẹ̀ bá ti ń pè sórí ètò bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa ní àǹfààní máa dán àwọn ìbéèrè lórí ìjíròrò wa téèyàn márùn ó sì máa fi àwọn ẹ̀bùn tó jọjú ṣèfàjẹ́ àjọ tó ń ṣe kò kárí ohun gbogbo tó ní òun ṣe pẹ̀lú kòkòrò HIV àti àrùn AIDS ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State Agency for the Control of AIDS OISACA ló ṣe onígbọ̀wọ́ ètò awilele Èyítáyọ̀ Olúṣọlá Táyọ̀táyọ̀ látọ́kùn ètò awilele ní gbogbo ọjọ́ ìṣẹ́gun bẹ̀rẹ̀ láago 4 sí aago 5 ìrọ̀lẹ́ iṣẹ́ ti yá o ẹ jẹ́ ká jọ ṣe kí ìtànkálẹ̀ kòkòrò HIV àti àrùn AIDS di ohun gbàgbé láwùjọ wa. kòkòrò HIV ń bẹ ká ṣọ́ra. ilé akéde Ọ̀yọ́ la gbádé fún aṣọ tó bá gbayì ní dágbó ńlá bá a bá fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kẹlẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ Olúyọ̀lé 98.5 FM lólórí gbogbo wọn àjànàkú wọnú ògbẹ́tì igi erin lákàtà púpọ̀ lẹ́rù nípa àròyìn àsìkò tó jógìdì pọ́nbélé ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́kan ọ̀jọ̀kan níbi kámúlùdùn tó ń tọrọ ìyànjú tó lè mú kínú ẹ̀dá ó dùn dé góńgó ilé akéde Ọ̀yọ́ ta ló lè mọ̀ ọ́n pọ̀n jẹni tó bímọ lọ àwa nìpìlẹ̀ àṣà tá a mójúlé jàbọ́ bá di pé ká polówó ọjà kọ́tà ṣèkún ọjọ́ gbàgì Olúyọ̀lé 98.5 FM téńté lọ wà lókè gbogbo wọn àwọn ètò tó gbámúṣé lọ́jẹ́ kọ́ wà láàyè àgbà ṣe la wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí àsìkò ilẹ̀ gbọ́ wìrìwìrì níkùn dẹ́dẹ́ yanu jàtìkọ́ omi pọ̀ lámọ̀ àṣepẹ́ ti kéré tí ń gbọ́ rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́ kí gbogbo wa panupọ̀ sọ́nà kan ṣoṣo bá rú lásọgbà bá a bá pàtọ̀pọ̀ sí ojú kan ìbáhó ìgbànú kan ṣoṣo la lè fi sọ̀já ká lè jọ gbẹ́rù dókè. dídùn agogo kọjọ kando à ń fìrin lórin dídùn ṣẹ̀kẹ̀rẹ̀ gbẹ̀ngbẹ̀ kọjọ tí wọyọwọyọ èdè kọ̀ǹkọ̀sọ̀ kíkẹ́ olóbùrò kọjọ tẹyẹkẹyẹ nínú oko Olúyọ̀lé 98.5 FM bàbá àṣàlẹ̀ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ó lọ́jọ́ lórí. àkàtú ní bàbá ẹ̀kọ́ aláàrí ní bàbá aṣọ.
pẹ̀lú ẹ̀kú kẹ́kẹ́ ètò ìjìnlẹ̀ Olúyọ̀lé 98.5 FM ó dàgbà nínú ìmọ̀ ó ń fi gbogbo ọjọ́ taari ọgbọ́n ó ń fi gbogbo ọjọ́ taari ìmọ̀ ọ̀rọ̀ gbogbo yọ kò mú òkun Olúyọ̀lé 98.5 FM. aago mẹ́sàn-án kọjá ìṣẹ́jú méjì níkànnì Olúyọ̀lé 98.5 FM nìbàdàn àsìkò títọ́ báyìí fún ètò ọ̀ṣàdé ìrọ̀rùn dé. Before to see a doctor, you must pay money first. Today, things don't change inside or your state. You register with Shikini money, you collect treatment 1 year. Or your state health insurance agency, Oisha get today. Cover them, you want bump picking, you want do surgery, eyes treatment, dental some call. Register today. Yeah. Or your state health insurance agency. Oisha get today. Health insurance agency. Oisha gbogbo today. Tuntun náà la máa ń gbé dé ní gbogbo ọjọ́ ajé báyìí láti aago 9 àárọ̀ sí di aago 10 òwúrọ̀. Èyí náà mo fi ń kí yín káàbọ̀ sórí ètò Oisha Day ìrọ̀rùndé lórí ìkànnì táwa BCS television àti lórí Olúyọ̀lé FM Òkè Ògùn FM àti Ajílété FM bẹ́ẹ̀ ni ẹ lè máa wò wá lórí Facebook àti BCS TV Gbọ́láhàn òní òun lórúkọ tèmi èmi ní kọ́kọ́ mo máa wà lórí ètò akẹgbẹ́ mi náà wọ́n bí pẹ̀lú mi báwo ni láàárọ̀ pẹ̀lú mi. Good morning jẹ́ kọ́kọ́ kí àwọn ará lé náà. Good morning this beautiful morning and welcome to another episode of the program Oisha-Day Ìrọ̀rùn. I'm your co-host for today and my name is Pelumi Michael. So to answer your question, my weekend was so good. I hope your weekend was good too. Lè rí yín bọ̀ mo mọ̀ pé ẹ̀ rí wa ó dẹ̀ yẹ kẹ́ ti rí lára wa pé the weekend was good. Yeah, in fact weekend yẹn ó ní bó ṣe bá dé. Ojú ẹ̀ náà jẹ́ ń dánlá mo ti gbádùn ìmúra ẹ̀ láàárẹ̀ yẹn pink lórí blue lórí ọmọ tán òpin ọmọ má jẹ́ kórè ẹ̀wù jù. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ àti fún àwọn tó bá tún darapọ̀ mọ́ fún ìgbà àkọ́kọ́ lénìí orí ètò Oisha láti máa ń sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ tí àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe Ọ̀yọ́ State Health Insurance Agency tá sọ pé pẹ̀lú 18,250 ẹ lè ra ètò adójútòfò tẹ́ fi jẹ ìgbádùn ètò ìlera èyí tó péye fún dídí ọdún kan nǹkan tá à ń sọ ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ tàbí tẹ́ bá ń wò pé ara mi fẹ́ rí bákan kò nílò kẹsẹ̀ máa wá owó kiri lórí pọnmílẹ̀ dùngbẹ̀ là ń sọ kí ẹ ti pọnmílẹ̀ kó tó di pé òǹgbẹ́ dé ìlú àǹfààní àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ Oisha tẹ́ bá ti ní káàdì Oisha lọ́wọ́ nǹkan tẹ́ nílò láti ṣe ni pé láti mú káàdì yín kẹsì lọ sí ilé ìwòsàn èyí tẹ́ bá ti mú lórí ètò ẹ sì gba ìtọ́jú èyí tó péye láì máa wá owó kiri fún ìtọ́jú ara yín àbí pẹ̀lú mi kí ló ń sọ. Bẹ́ẹ̀ni, and as you all know, we always tell you on the program, your health is your wealth. So please prioritize health insurance. And as well, you can buy for other people. That means you are adopting people on health insurance. Please make sure. And for those of you that have health insurance, that you're on our scheme, please make sure you go out with your ID card every day. Let it be your second ATM card because I know we can't do without ATM cards. So dídùn agogo kọjọ kando à ń fìrin lórin dídùn ṣẹ̀kẹ̀rẹ̀ gbẹ̀ngbẹ̀ kọjọ ti wọyọwọyọ èdè kọ̀ǹkọ̀sọ̀ kíkẹ́ olóbùrò kọjọ tẹyẹkẹyẹ nínú oko Olúyọ̀lé 98.5 FM bàbá àṣàlẹ̀ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ó lọ́jọ́ lórí. pẹ̀lú ẹ̀kú kẹ́kẹ́ ètò ìjìnlẹ̀ Olúyọ̀lé 98.5 FM ó dàgbà nínú ìmọ̀ ó ń fi gbogbo ọjọ́ taari ọgbọ́n ó ń fi gbogbo ọjọ́ taari ìmọ̀ ọ̀rọ̀ gbogbo yọ kò mú òkun Olúyọ̀lé 98.5 FM.
wọn yé kàdàmọ̀dì ìròyìn ètò gbogbo pẹ̀lú dẹ́ndé àmọ̀tún ọ̀rọ̀ ní tèrè ìdárayá àmúlùmọ́lá òsì. gbangba lasata olúyọ̀lé 98.5 fm ilé akéde oríta abasọ̀run ìbàdàn polówó ọjà níbẹ̀ ó lapájá kárí ayé ó ń kú wẹliwẹli jálálá játòròtò olúyọ̀lé fm akọni rédíò tó dúró rigidi sórí àpáta ẹ̀ máa gbọ́ lọ. Artisans and hardworking individuals, for many, the thought of falling sick or getting injured is not just a concern but a potential financial disaster. Without the safety net of health insurance, even a minor ailment can lead to overwhelming medical bills, pushing families into debt and despair. But amidst these challenges, there shines a beacon of hope. Oyo State Health Insurance Scheme, regulated by Oyo State Health Insurance Agency, OISHA. With OISHA, individuals and families can access quality health care without the fear of financial ruin. Oyo State Health Insurance Scheme covers a wide range of medical services, ensuring that no one is left behind. By enrolling on the scheme, you're not just protecting yourself from unforeseen medical expenses, you're investing in your health and well-being. It's a promise of security and peace of mind in an uncertain world and economy. So, to every resident of Oyo State, we urge you to consider the importance of health insurance. Let OISHA be your shield against life's uncertainties. Together, let's build a healthier and happier state where everyone has access to the care they deserve. Think health insurance. Think OISHA. Think health insurance, think OISHA. Lórí nípa health insurance, kò sì mọ̀ pé àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ it's got you covered. Atọ́rọ àforíjì fún bí a ṣe lọ lẹ́ẹ̀kan iná ọba ló ṣe fẹ́ máa ṣe bó ṣe wù. Gẹ́gẹ́ bí pẹ̀lú mi ṣe sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ káàdì adójútòfò wa àgbà wa níyànjú pé gbogbo bí tá a bá ń lọ ká mú ẹ jẹ́ kí n ṣe jẹ́ kó parí ọ̀rọ̀ tó ń sọ. So please, let's make it a point of duty or let's make it regular to take along our ID card because of emergency cases. Not only emergency, you might need it for anything. So let your OISHA ID card be your second ATM card because as for me, I can't do without my ATM card. And dollar on to say like you cannot do without his ATM card. So please, as you are putting your ATM card in your wallet, let your OISHA card be in your wallet. Thank you. Ó ṣe pàtàkì ẹ jẹ́ ká ṣètò rántí pé ìlera wa báyìí ó ṣe kókó ní gbogbo nǹkan tí a bá ń ṣe. Àti wọ inú oṣù àti fẹ́ máa wọ inú oṣù kẹta lọ àbí. Yeah, so ẹ jẹ́ kí a mójútó ìlera ara wa torí ẹni tó bá wà ní ìlera tó péye báyìí òun náà ló lè sọ pé mo fẹ́ sáré sókè mo fẹ́ sáré sísàlẹ̀ gbogbo 25-point agenda start ní gbogbo 10-point agenda start ní láti achieve fún ọdún yìí ẹ jẹ́ ká rántí pé ẹni tó bá wà ní ìlera tó péye òun náà ló lè máa ronú pé mo fẹ́ ṣe àwọn nǹkan tí mo ti kọ sílẹ̀ lórí ètò lẹ́nìí a ó gba àlejò wa náà ti wà pẹ̀lú wa àti pé a ó tún máa fi àwọn ẹlẹ́rìí hàn àwọn tó ti jẹ ìgbáládùn ètò adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní tó bá máa parọ́ láni ẹlẹ́rìí wà ní ọ̀dọ̀ bàbá lókè ṣùgbọ́n lọ́jọ́ ìṣà ẹlẹ́rìí wà wọ́n wà standby nílò láti lè máa wá wọn kiri torí pé tọ́wò báyìí ni ká tọ́ ọbẹ̀ wò náà la fi mọ bí ọbẹ̀ ṣe dùn tó so ẹ jẹ́ kí a farabalẹ̀ ká wà pẹ̀lú wa lẹ́nu torí pé ogun kan tá ti papọ̀ sórí ètò lẹ́ni ó dùn gan ṣùgbọ́n ká tó gbé àlejò wa wọlé ká tó máa ṣe àwọn nǹkan tó kù ẹ jẹ́ ká sáré dókè lọ tá a bá padà dé ètò wọ́ṣẹ̀ àdé ìrọ̀rùn dé ó ń tẹ̀síwájú ẹ máa bá wa kalẹ̀. Oyè ti dé ọ̀dọ̀ dókítà. Ẹ káàárọ̀, ṣé mo lè jókòó mọ́? Ẹ ṣé o. Kí tí wàá pe àwọn aránṣẹ́ fẹ́ béèrè nípa ìtọ́jú ojú mi. Ibi mo bí ń ṣe rìn ní ibi tí wọ́n tún ní lọ yìí. Hello, ẹ káàárọ̀ ṣọ́ọ̀ṣì àníyẹn. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ adójútòfò ìlera tìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ jọ̀ọ́ kí ni orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá? Ẹ ṣé bá orúkọ mi ni Ọláyíwọlá Lateef láti ìlú Ìbàdàn bíbá náà ni.
ẹ jọ̀ọ́ kí ni a lè ṣe fún yín ní òní. mo fẹ́ ṣe ìtọ́jú ojú mi ni mo wá sí hospital bí wọ́n tí mo ti ń tọ́jú ara mi wọ́n wá ní wọ́n ti refer mi sí hospital mi tí wọ́n ti tọ́jú mi dáadáa. kò wá yé mi sí lọ́jọ́ kí n pè yí pé bóun ní í ṣe rìn bóun ní í ṣe ṣe tí màá fi rí ìtọ́jú tó péye bẹ́ẹ̀ ṣe ti ń fún wa látẹ̀yìnwá. tí n bá gbọ́ yín yé dáadáa ẹ ní pé wọ́n ti fún yín ní ìwé tí wọ́n fi darí yín láti lọ sí ilé ìwòsàn ojú ẹ fẹ́ wá mọ bí ẹ ṣe máa rìn. bẹ́ẹ̀ ni mà. ilé ìwòsàn torúkọ rẹ̀ wà nínú ìwé tí ó wà lọ́wọ́ yín ni kí ẹ lọ. tí ẹ bá dẹ̀ ti débẹ̀ kí ẹ fún wọn máa ṣètọ́jú yín. ẹ ṣé o. tí ẹ bá ní ohunkóhun tí ó tún rú yín lójú nígbà tí ẹ bá débẹ̀ ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. ó dáa ẹ ṣé ẹ̀yin náà ò ní sáré o màá lọ bẹ̀ màá lọ. ṣé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò ní ọwọ́ wa nìyẹn. kò jù bẹ́ẹ̀ lọ. kí ẹ ní ọjọ́ tó dára. ẹ ṣé o ẹ kú ìtọ́jú wa. ó ṣe àdé ìrọ̀rùn ọyọdé. Alabi. Alabi ó ti dé o. Òwò náà dé. Alabi, ìyàwó rẹ ti lóyún rẹ. Ìrọ̀rùn ló bá dé. Àṣàbí. Àṣàbí. Àbí àsìkò ti tó o. Tí ẹ mọ̀, wọ́n kà á mọ lọ́sọ̀tì. Alabi, iṣẹ́ abẹ la ṣe fún ìyàwó rẹ. Ìrọ̀rùn ló bá dé. Alabi, ìrọ̀rùn ló bá dé. Àwọn ọmọ Bọ́lá. Wọ́n kàn ti fowó kówó iléèwé àwọn ọmọ Bọ́lá. Ìrọ̀rùn ló bá dé. Orúkọ mi ni Alabi ọlọ́kadà. Ẹ jọ kí gan-an ló bá rọrùn dé. Gbogbo ẹ̀ náà ló bá rọrùn dé. Ẹ jọ. Hello. Hello. Káàdì Asia àti ìṣàgbàtẹ̀kù sáwọn obìnrin ó ti wà lẹ̀ báyìí kẹwàá gbàgbà. Ìrọ̀rùn ló bá dé. bẹ́ẹ̀ ni àǹfààní ọ̀ṣẹ́ àti wàá gbìnàyà báyìí o pẹ̀lú ẹgbẹ̀rún mẹ́tàlá àbọ̀ náírà 13,500 naira fún orí kan tàbí 47,250 naira fún ẹbí ẹlẹ́ni mẹ́rin tàbí 60,750 naira fún ẹbí ẹlẹ́ni mẹ́fà. ìrọ̀rùn ìlera bí ọ̀fẹ́ fún ọdún kan gbáko ni ìfọ̀kànbalẹ̀ aláìlẹ́gbẹ́ ni fún ọ láti lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì pẹ̀lú ìrọ̀rùn. kàn sí àjọ ọ̀ṣíà ní sẹkítẹ́rìàtì ìbàdàn tàbí lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí 0805-700-0530 tàbí 0903-000-0530. ọ̀ṣíà dé ìrọ̀rùn ọ̀yọ́ dé. pẹ̀lú health insurance àwa ti ń jẹ àǹfààní ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń yìí my family à ń jẹ àǹfààní ẹ̀ gidigidi kan lórí bí ọdún méjì sẹ́yìn ìyàwó mi ó ní accident kékeré kan ní ilé tó jẹ́ pé ara yẹn ọwọ́ rẹ̀ ó kán so pẹ̀lú pàwà lórí system mu health insurance bá a ṣe dé mọ́nà ọjọ́ wọ́n kàn fún wa ní kíní lọ sí apẹtẹ ní hospital kan ní apẹtẹ àti ibẹ̀ lọ sí ìrìnlò everything fún oṣù mẹ́ta àwọn ló gbọ́ bùkátà ẹ̀fọ́ ètò lórí ní ẹ̀tẹ́ ara yẹn tó fi ṣe so èmi gan lára 2018 mo ti wà lórí system yẹn ṣùgbọ́n mo ṣe tó renew rẹ̀ ní 2024 so ó dá lọ́pọ̀lọpọ̀ so à ń ro àwọn ènìyàn yìí pé wọ́n gbárùkù ti health insurance torí pé àǹfààní pọ̀lọpọ̀ ó jẹ́ nǹkan tó dára lọ́pọ̀lọpọ̀ àǹfààní tí ìlú rí níbẹ̀ ó jù yẹn lọ tèyí mo sọ pé ayé ìyàwó mi ní àṣẹyìn yẹn ohun tá a bá nẹ́kù bá tó 500,000 nígbà yẹn gbogbo mọ́tò láti la gbọ́ bùkátà rẹ̀ fún kí gbogbo wa mo rọ̀ wá lọ́kùnrin àti olóbìnrin ní akínrin àti agbègbè rẹ̀ akínrin ọ̀la ẹ̀ kí a gbárùkù ti ká sì ṣe. a gbọ́ nípa aisha program yìí ọkọ mi ló gbọ́ nípa ẹ̀ láti ibi iṣẹ́ dò so ó rẹ́gísítà fún family planning of 4 èmi òun pẹ̀lú àwọn ọmọ wa méjèèjì ọmọ tí mo gbé dání òun náà wà lára wọn so ọmọ yẹn wà ní bébì I notice pé ó máa ń fẹnu mí
a lọ rí àwọn dókítà ọmọdé wọ́n ní ká lọ fi rí àwọn dókítà tó dì pẹ̀lú imú ẹnu àti etí àwọn ENT doctor. A lọ sí clinic tá a máa ń lò Crisbo Medical Center. Dókítà wa rí fa wá sí inú staff clinic eléyìí tó wà nínú secretariat níbí báyìí láti wá rí ENT surgeon. Gbàtà rí dókítà ní ọmọ yẹn ní láti ṣe surgery adenoidectomy surgery. Yeah. So mo wá sí ESHA department because torí family plan wa mo béèrè pé ṣé family planning wa ṣó cover adenoidectomy yẹn wọ́n ní rárá bọ̀ kí ló ṣẹlẹ̀ mo ṣàlàyé fún wọn pé ọmọ mi ló need surgery wọ́n ní okay àwọn máa add ẹ̀ sí another plan free of charge without collecting anything wọ́n add wá sí another plan wọ́n refer wa lọ sí another hospital which is Redeemers Health Care láti ṣe another check whether o need surgery or not adébẹ̀ àwọn náà the same doctor another doctor ENT surgeon ìmí òun náà ni ọmọ yẹn need surgery yẹn so mo padà wá sí ESHA mo ṣàlàyé fún wọn ní okay àwọn máa process ẹ̀ at the end of the day wọ́n pè mí that was on the 31st of December pé wọ́n ti approve fún payment of the surgery a huge amount of money. I was very happy. So gbogbo bí process surgery yẹn ṣe fẹ́ bẹ̀rẹ̀ test all the things tọmọ yẹn máa ṣe ká tó ṣe surgery they pay for it san ₦1. So after ó di ọjọ́ tí wọ́n dábọ̀ 2 or 3 weeks ago we did the surgery ọmọ yìí ò fẹ́nu mímọ́ látìgbà tá ti ṣe surgery yẹn kò kí ń lè sùn tẹ́lẹ̀ because tẹ́lẹ̀ tó bá sùn ó máa ń snore á yanu sílẹ̀ á máa snore ayé máa dún pìpìpì bó ṣe surgery yẹn gbogbo nǹkan yẹn ó ní láti stop kò ṣe mọ́ now he's eating better he's feeling fine he's sleeping well so through ESHA they paid for our surgery we did not pay a dime. ESHA Oyo State Health Insurance Scheme is a very good scheme because even apart from this one hospital tá à ń lo àkínsanwó àtúmọ̀débẹ̀ wọ́n tún máa kógun fún wa because we registered under ESHA. Actually no yàtọ̀ sí pé àwọn family tá a sọ fún pé through ESHA la ṣe kíní in fact we are even planning to open ESHA program for our grandparents too so that they can benefit. A kí wa káàbọ̀ padà sórí ètò ESHA dé ìrọ̀rùn Ọ̀yọ́dé ká tó lọ lẹ́ẹ̀kan mo ní a ó gba àlejò wa náà ti wà ń kalẹ̀ pẹ̀lú wa àwọn náà ni akọ̀wé àgbà Ọ̀yọ́ State Health Insurance Agency dókítà Ṣọlá Àkàndé dókítà ẹ káàárọ̀ sà. ẹ ṣeun Gbọ́láhàn ẹ kú àṣekù Valentine mo rí pé ó yìí wà lára rẹ bẹ́ẹ̀ ni ṣé títọ́ wẹ̀ náà fáwọn ẹ ṣeun ẹ pẹ̀lẹ́ àti pẹ̀lú mi gbogbo ọwọ́ ló ń dán góòlù lọ́tún góòlù ní òsì ẹ ṣeun ọlọ́mọ bá wa ṣe gbogbo àwa tí ẹ̀ ń gbọ́ wa tí ẹ̀ ń wò wá ẹ káàárọ̀ ojúmọ́ ire o ọ̀sẹ̀ ayọ̀ àní pàdánù gbogbo ohun tá a kó wọ ọ̀sẹ̀ a lè sí ni o a rí bá ti ṣe àwọn oníṣòwò àjẹ́ ọ̀wọ́ gbá àwọn òṣìṣẹ́ ìjọba ọkọ̀ ọba àjà ọba kò ní ṣá wa lẹ́sẹ̀ àwa tó rẹ̀ díẹ̀ àní gbọ́ ọlọ́run dáwọ́lé yín o gbogbo ibi tá a bá rìn sí nínú ọ̀sẹ̀ yìí ààbò ọlọ́run yóò dájú lórí wa ẹ ṣeun tẹ́ tún darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. ẹ ṣeun gan dókítà pẹ̀lú jẹ́ ká bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ àtọ̀dọ̀ tiẹ̀ láàrin. Yeah. So, sir, I want you to give us updates on ESHA activities the past week. Èmi ti rò pé àwọn fọ́nrán ni ẹ ti ní àkọ́kọ́ sọ̀rọ̀ lé lórí. A ṣe bá sọ̀rọ̀ lórí. Ẹ ṣáàdá wa dúró àwò ẹ wá tún ní update ní àmọ́ sọ. Ìtẹ̀ bá ní aṣọ náà ni òkìlẹ̀ ní aṣọ mà. Okay, so last week I think 2 major events last week. Of course, we were just done with our retreat, performance appraisal and goal setting. We started doing that actually from last year. Like we all know, Oyo State Health Insurance Agency runs like an organized private sector, a private enterprise with
with support of Oyo State government. And so we don't have a philosophy of Ogata or Gota. We set goals for ourselves at the beginning of every year, and at the end of the year or the beginning of the previous year, we try to assess ourselves against the targets and see achievements, and see what are responsible for those achievements and other things possibly responsible for not meeting the targets, and then of course we try to review and then set targets for the new year. That's what we did over the weekend, and I'm very glad because it even was a more successful program than last year home. We were more focused this time around, and then we included training. We got somebody to give us a 2-day training, which will be certified. And then, of course, again, we'll be able to have rapport. I think about 71 or 75 of our staff attended, which was a very good one. Again, so we set targets, and then we gave a sort of award, to members that did very well, staff that did very well. Of course, we awarded the best zone 2024, the best staff, first runner, second runner of 2024. And then we awarded the staff that brought in the highest number of enrollees by their single effort, and so it was fun. And then we set target for 2025 across about 10 different areas. We set key performance indicator, and then we will, on monthly basis, assess ourselves, and then again we have a media review to be able to see how we drive towards that particular goal. The major focus this year is to stimulate staff to bring in lives themselves, and so we set a target of 100 lives for staff in the year. And then we have staff that we bring in minimum of 500. In other words, go way beyond, the 100 set bottom line for everybody. And then that staff or those staff will be a special staff, and they will be such rewarded, and that's one main shift, in our deliverable for 2025. We want to motivate staff, and we set parameter that will motivate staff. So it's not like a slave trader. We just say, go and get it done. Things that we enable them to get it done, that we put in place, So I think that's the hallmark of this year retreat, actually, to be able to say you are working with Russia, you must be able to bring in life. And then we set parameters again, basic care enrollment, student enrollment, community-based. We are bringing in 10 new communities this year. That's our target. We have about 6 or 7 already. And then, of course, our 10,000 goals, 10,000 people living with disabilities, 10,000 widow and women with various challenges, 10,000 people with HIV, and sickle cell, so that target is there. And then this year again, we want to rev up enrollment of Alabaru. We just did 100, and their family. So we want to do Alabaru, street sweepers, and their family dependents this year. We set a target of 5,000. So we go around the state to make sure that street sweepers employed by Oyo State government, we enroll them on Oyo State Health Insurance. So these are some of the effort that we are going to make this year. We set that target for ourselves, and like I said, there will be rewards, and then there will be I don't want to call it punishments. You get mark for doing well, and then we subtract mark for not doing well. So at the end of the day, we'll be able to review that. That's our achievement this year by every
staff, we go a long way to say we will retain this staff or we will not retain this staff, because you know that we hit what we kill. We pay salaries, we do running costs from the money that we make. You know, so we must really ensure that we make more money this year. Not only that, even our staff that are not in the mainstream, Oyo State government has increased salary. We have to look for a way to increase their salary too. We don't want them demotivated, and then if we want to actually help their own life, productivity. It's just life. It's not that they are well qualified. We have people working in Russia that have masters, even some 2 masters. So all our staff, 90% of them that are hard work are graduates, so they deserve some good salary too. So, and that's why we want to work assiduously to ensure that we make enough money, and so we can have to the salary, of the people working with us. And that's the target this year, to be able to bring in the dependents of civil servants. That's one of our targets this year. So in whole, we are looking to add extra 500,000 lives, to enrollees this year. And we are trusting God, and we work towards it. We get it at the end of the year. Thank you so much, sir. And I think probably, I'm sorry to add to that, I mentioned, I just spoke about retreat. The second one will be the flag off, of public primary school insurance. We've had audience with the deputy governor. I followed the honorable commissioner, and the deputy governor was so magnanimous. I didn't know that he's so hands-on on things happening in the system. He asked relevant questions. He gave us pieces of advice. He asked us why we are doing this the way we are doing it. And at the end of the day, he was so happy, with the effort we are putting in place, and so he's shown his willingness, to come and flag off that scheme. I had meeting with the chairman, Subeb, where we agreed together. So by God's grace, Thursday 27th, we'll be flagging off for the first time, in Oyo State, and arguably the first time in Nigeria, an insurance that is focused on public primary school students. Our first target is 10,000 lives. We've done 4,000. Immediately after that flag off, we go and make up the 10,000. So that will be the first set. Then we will review it, because it's a new innovation, in the approach of OSHA at bringing as many lives as possible into health insurance. And then we will assess it. We will see the success, we will see the challenges, and then we go back to drawing board when we need, if there's a need to adjust anything. And then we go out again to see if we can get another 10,000. So those are actually the landmark of our last week activity. Thank you so much. So according to the testimonial we watched some minutes ago, the second woman said her family was registered on the family plan. And to my surprise, the baby had surgery on the family plan without co-payment. She said they didn't pay a dime for the test, for the surgery and all. So it seems the benefit is even more than the money. It's not even that it seems. The benefit is more than the money she paid. Family plan of 47,250, and she enjoyed the benefit of surgery that is more than 300,000. So I want to ask that. I'm not even asking. I want you to advise the viewers on the benefits of them coming in as a family. Because when she was saying the baby did surgery, I was still thinking, okay, maybe she could pay it. But to my surprise, the surgery was free. They didn't pay a dime. So I want you to elaborate more on the benefits of family plan, sir. Okay. I was particularly touched by
the woman's heart of gratitude. She came to my office actually, very happy, very grateful. And of course, the first thing that occurred to me was the child was becoming a problem. You understand? For her to take her time to come and see me in the office, that means a major burden was taken off her. And I don't see children as children, actually. I see children as destinies. And many children, we've inadvertently, sometimes as a result of poverty, parents have failed in helping them to live their destiny. That surgery, I ensured that we got the price for that surgery from 2 different surgeons. And each one of them, about 400,000. Wow. And they said to us, that's beside the investigations that will be done. What's our family plan? Family plan of 4 is 47,000. They are about time. The woman couldn't have done the surgery. And then the life of that baby will continue to go down. Education will become a challenge. Somebody that is having difficulty in breathing. The parents will begin to lose hope. You know, you don't want to spend a lot on a child that you are not sure of the quality. I mean, you know, so that intervention, these are some of the things actually we see on this scheme, and it humbles me, you know. Opportunity to touch lives, opportunity to mold destinies. It touches life. What else do you want in life? What position do you want in life? If you're in a little corner, whether recognized, unrecognized, and you are making meaning out of people's life, that's the essence of life. That's the essence of creation. That's purpose of God. So when you have children like this, we have a woman that had surgery done about a month ago. We're trusting God that she'll be discharged this week and open her surgery. You know, that beats me. You know, we paid for it. The woman has that problem for years. There was no help. You know, so, and that's why I like what we put here each time. It's not just some words. Osha ìrọ̀rùn ló gbé sínú ayé àwọn èèyàn. Osha ìrọ̀rùn ló gbé sínú ayé àwọn èèyàn. Even people that have money. But the prominence of attention. Do you understand that? The prominence of attention. Not only that, listen to that woman very carefully. I brought out 3 or 4 points. She was, through insurance, able to see the right people. I'm sure you know that woman, obìnrin ò lè máa wọ́ mìíràn. She would have done some stuff. They would have said àgbo kan, oògùn kan, wọ́n á ti rí àwọn doctor kan, wọ́n á ti. But insurance allows you to see the right people. She had audience with 2 ENT surgeons. Today, if you want to pay for consultant audience, you know, out of your pocket, is nothing less than 25,000. You want to see a surgeon? Yes, you want to see a consultant. You want to see a gynecologist? They call you, say you need to see a gynecologist. You want to see an ENT surgeon. You want to see a neurologist. It's minimum of 25,000 naira. So, in the space of a month, a child met with 2, free of charge. So I want you to put it side beside family plan. Family plan, you understand that? Family plan, you understand that? 50,000, you san lápá rẹ̀ tó bá láwọn akọ́ṣẹ́mọṣẹ́ yìí. Gbogbo family plan èèyàn mẹ́rin. Ó ti máa jẹ gbèsè gan.
So you know, because you have a lot of people, I'm still coming there, talks about drugs, medication. Healthcare is more than drug medication. Healthcare is beyond that. To see the right person at the right time. I get it. Ìyẹn gan onítọ́jú. I get it. Àwọn afọ́rí mi máa fún yàn lóògùn. Àbí ní wọ ṣọ́ọ̀bù kan. Àbí tí rẹ̀ nìkan rí tí ó ní eyín máa ń dùn mí yóò ṣì pọ́ọ̀sì fún ọ. Yóò ní eyín dùn mí náà ní ọ̀sẹ̀ tó lọ. Èyí tí mo lò lélẹ̀. Tó fi lọ. Ẹnìkan máa ní ẹsẹ̀ rẹ tó wù. Oògùn kan báyìí sì ni wọ́n máa ń lò. Mo lo méjì kan jẹ́ ìwò sákẹ́ẹ̀tì kan ni mo rà. Oògùn mẹ́wàá náà ìwọ náà gbà. Do you understand? Non-entities can give drugs. You understand that? You know, but to meet the right people at the right time, that's when you begin, that's what they call access. Access to care is having the problem solved by the right people at the right time, at the right measure, without injury to your pockets. Dókítà ẹjọ mo fẹ́ kẹ́ bá wa yàn náà Yorùbá nǹkan mẹ. ọ̀nà àlájọ sọ pọ̀ yìí bọ́dá mi. tẹ̀ka lẹ́hùn. mo rí ìtọ́jú gbà. ìtumọ̀ rẹ̀ ni pé in tó ń ṣe mí yẹn mo rí akọ́ṣẹ́mọṣẹ́ tí ó tọ́jú rẹ̀ ní ìgbà tí mo nídìí rẹ̀ fún àpẹẹrẹ ń sìn aboyún wọ́n ní ó fi ṣe abẹ bímọ kìíní emergency ni dókítà wa wọlé lẹ́yìn wákàtí 6 yóò ṣiṣẹ́ abẹ yẹn o ṣùgbọ́n kì í ṣe gbà tó yóò ṣe yóò wá ní we are sorry omi dànù àgbẹ̀ ọ̀fọ̀ nítorí kò rí ìtọ́jú nígbà tó yóò rí gbà nítorí náà ìtọ́jú tó péye mo rí tó yẹ ń rí ní àsìkò tó yẹ ń rí ní ọ̀nà tó yẹ ń rí ní ìpele tó yẹ kí n rí ṣé ìtumọ̀ ẹ̀ ní pé iṣẹ́ abẹ ló yẹ ń fi bímọ ẹnìkan wà nípa àgbòmí sókè fún ọ. That is the quantum tí ó yẹ kí n rí kì í ṣe pé mo fẹ́ rí eléyín ó yẹ wọ́n yọ eyín mi ṣùgbọ́n ó wá ní kọ́kọ́ lọ mọ́ lómi gbóná àti yọ̀nà ẹtigẹ́tì tàbí ó yẹ wọ́n yọ 4 ó wá ní nǹkan láàyò àfi 3 lẹ̀ ó rí ní ọ̀nà ó rí ìtọ́jú lọ́nà tó yẹ kó rí ẹlẹ́ẹ̀kẹrin mo gbọ́dọ̀ rí nǹkan 3 tí mo sọ ẹ̀ láì kó bá àpò mi tí n bá rí nǹkan 3 ẹ̀ tó kó bá àpò mi mi ò rí ìtọ́jú gbà ṣe rí eléyìí ni ètò adójútòfò ló kó papọ̀ ẹ wo bí ní nàá ọmọ rẹ̀ ó rí ìtọ́jú lásìkò tó yẹ kó rí ó rí ní ìwọ̀n tó yẹ kó rí ó rí ní àsìkò tó yẹ kó rí ó sì rí ẹni tó yẹ kó rí kò sì kó bá pò rẹ̀ bíkọ́ náà ló fẹnu ara rẹ̀ sọ ìbùkún mọ̀ ń rí ẹgẹ́tì ìwọ̀n sì gbébọn sí ń pàkọ́ òun kọ́ bọ̀ báyìí òun ọ̀sán ṣe rí ìta ṣe lóòótọ́ ó yẹ ká ní mú díẹ̀ wá ṣùgbọ́n Ọlọ́run ti ràn wá lọ́wọ́ ní ètò adójútòfò ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ pé a ní àsùnwọ̀n míì tá a bá rí i pé ẹni yìí iṣẹ́ ìmọ̀ pọ̀ ìnira ìmọ̀ pọ̀ a ní àsùn kankan ẹ̀jẹ̀ amówó ń bẹ̀ ká ti fi ràn ní lọ́wọ́. Òṣìṣẹ́ ìjọba tó ṣe adójútòfò tó ṣe iṣẹ́ abẹ ọkàn owó tá a san fún lúùtù báyìí tá a ní a san fún lúùtù tá a san fún ẹ báyìí is 7,700 àti ó kù díẹ̀ kó pé 7,800 ní 7.8 million ìyẹn tún wá yàtọ̀ sí pé wọ́n mọ̀ ní ẹ̀yìn ó kú kinní kan 2 3 ó ní mo bá símáàkì lúùtù sọ̀rọ̀ ẹ ti gbowó àmọ́ tó ń gbọ́ kinní kan ẹ tí ó ṣiṣẹ́ abẹ gan mo tún bá a sọ̀rọ̀
obìnrin ti wà lẹ́nu kínní tipẹ́ níjọ́ mo rí wọn baálé ti ná pápá bora ṣùgbọ́n ẹja wo ọ̀rọ̀ ẹlẹ́yìn ọdún kan sí baálé wọn padà bọ̀ kò sówó baálé fi ná pápá bora nísìnyí òun la fi mọ́ sọ pé ṣe rí ètò adójútòfò kò sọ nípa mo lọ hospital ìlera nìkan ètò adójútòfò ó ń sọ nípa ìṣẹ́ àti ọrọ̀ ètò adójútòfò ó ń sọ nípa ìbágbépọ̀ wa. You know, it's talking about communal living. It's talking about family preservation. The husband left. Do you understand that? You can blame the man. You can say whatever you want to say. But the man did not have the wherewithal. Probably the man, is either is not responsible, but or is responsible to the extent that I'm helpless. My wife's situation. And I cannot see her in this pain. Do you understand that? Now, with this surgery, I'm sure that that family can be restored. I walk up, I wayawo, I be yawo fully jokore. So, that's what I said to people, health insurance is way pay 18,250. Go to my hospital. There are a lot of things. That woman is a 41-year-old civil servant. If she did not have that surgery done, it's just a matter of time. It's either she has to retire or they will advise her to go. Because even when I saw her, she looked like a 60-year-old. You know, so some stigmatization would have been taking place. Productivity would have gone down because she won't be able to, you know, stress herself for anything because the heart is not strong enough, was not working well enough. So productivity will go down. Before you know it, civil service rule will apply. They will cut the salary into half. After 6 months or thereabout, then there are no salary. You know, all those kind of things. Or do you want to talk about a driver that lost his eyesight? A civil servant, a driver. You know, what does he want to drive? You know, I get it. You know, so, but on this scheme, surgery was done. You know, even the 2 eyes is back now driving. Iṣẹ́ ti lọ lọ́wọ́ ẹ̀ náà, ẹni tí ò rí náà tó ń wa mọ́tò. Ọ̀gẹ́tì, ojú inú ni ẹ̀ máa fi wa mọ́tò ni. So we can see that a lot of connections come into health insurance, much more than 18,250, much more than 47. But like Pelumi said, I don't need to advise a lot because each time we have a testifier, the testifier have done all the advice. Do you understand what I mean? The testifier, I only need to say that the family plan for 4 that she subscribed to is 47,250. And then if you want to do a family plan of 6, that's 60,750. You know, so you call in and then say you need to join. When that woman subscribed, I'm sure most likely she didn't know that this mess will happen, you know, to the children. And that's why you say that adójútòfò pọnmílẹ̀ dògbẹ́ni má jẹ́ kí wàhálà dé sórí tí wàhálà bá ti dé o ò lè san ẹgbẹ̀rún méjìdínlógún ó lé tíntín nìyẹn mọ́ àwọn ò ní gbà tí wàhálà bá ti dé owó tó kéré jù tó fi wá dójútòfò ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹgbẹ̀rún lọ́nà 50 ni ẹjẹ́ àti ẹ̀kọ́kọ́ wò yìí náà síra wọn nínú ẹkọ́nọ́mì tá à ń sọ yìí ẹgẹ́tì ṣùgbọ́n ṣe rí ní tó máa ń dùn mí ńgbà míì ọ̀rọ̀ adójútòfò tèmi rí bí ọ̀rọ̀ ọkọ̀ Nóà ni nígbà ọkàn ọkọ̀ tán ẹ dákun ẹ wọlé òjò ọ̀rọ̀ wọ́n ní ó ti ya wèrè òjò ọ̀rọ̀ rí ẹgẹ́tì ọlọ́ọ̀lé ọtí ẹ dákun ó ti ẹ̀dá pé àwọn kan gan wọ́n da ọtí sí i lára wọ́n ní orí rẹ̀ ò pé ọlọ́ọ̀lé ejó ẹgẹ́tì catwalk ni wọ́n ṣe ń bẹ̀ you know kò yé ọlọ́rí títí ọlọ́ba àwọn aṣẹ́wó tó wà ń bẹ̀ ìṣe ni wọ́n catwalk kúrò lọ́dọ̀ rẹ̀ pé afọ́rí lélẹ̀ ọlọ́dọ̀ àwọn professor kan sọ ìyẹn 1822 you know it's never happen research has shown ike èèyàn sọ fún ẹpọ́ lọ́n sọ fún ìpójú ọ̀rọ̀ èèwọ̀n sọ research professor ti ẹjú tọ́ lọ́n lọ ni ṣùgbọ́n nígbà tó dò wá bẹ̀rẹ̀ sí i kán aṣiwèrè ìjọsìn ọ̀dọ̀ ọlọ́gbọ́n mọ́ ọ lọ́wọ́
gbogbo wọn wá sáré kìtàkìtà ẹ sì mọ ọgbọ́n ọlọ́run náà mọ̀ pé inú àyè pressure nígbà tí ọlọ́pàá àgbà tí wọ́n bá dé tí wọ́n bá gbébọn sí ọpọlọ rẹ̀ yóò ṣí kì tí àwọn tó mọ president àtàwọn head of state àti àwọn olórí àgbáyé UN WHO yìí pé tí wọ́n bá appease yìí pé yóò mú kì ọlọ́run náà sì gbọ́n ọlọ́run gba kọ́kọ́rọ́ lọ́wọ́ rẹ̀ nígbà gbogbo wọn sọ pé mo gba lẹ́tà wá látọ̀dọ̀ president general mo gba lẹ́tà wá látọ̀dọ̀ kìnnì kan ọlọ́run ti gba kí lọ. bẹ́ẹ̀ lọ́rọ̀ adójútòfò you know a lot of people will say what can 18,250 do so they said I'm not going to subscribe what can 47,250 what can it do do you understand that you know in fact we see people that said this thing is scam. Do you understand that? We had all sorts. But these are people. But when they now have problem, they now remember it's not a scam any longer. You know, they now be rushing. They be begging. There's a civil servant now, you know, that came begging. He had a high issue. They've been deducting his money. He never enrolled. He now has high issue. He's not coming. He now said, I want to enroll. You are not on a, no, I want to go to hospital. There's nothing we can do. You are not on our database. There's no way we can help you. And so we became helpless. Now, thank God the eye problem was not an emergency. If it were an emergency, that's the way, you know, it would have gone. So why can't we? I say, you see, what I say to people is this. Kí lè yàn sọnù tí n bá ní ẹjẹ tí ẹ gbìyànjú nǹkan ayé mmm ìwọ tó ń wò mí ọ̀sọ́wó nù ni ìwọ tó ń gbọ́ mi ọ̀sọ́wó nù ni ṣé bá rẹ̀ ń ta mọ́tò tó kó sí mmm tó wò rẹ̀ ọ̀padà mọ́ ibùdó ní gan àwọn tó ń ṣe forex kìíní kan trade kan kò tọ́nu ni sọwọ́ nù sórí ètò adójútòfò rẹ̀ wò náà kó rí bọ́yá ọ̀sọ́wó nù ni tàbí ọ̀sọ́ nù ni ẹ ṣeun jèrè. ọ̀rọ̀ pọ̀ tí dókítà fẹ́ sọ lára ẹ̀ ṣùgbọ́n fún àwọn tó fẹ́ pè láti béèrè ìbéèrè kan tàbí òmíràn ẹ jẹ́ kí n ju nọ́mbà síta 07086825197 07086825197 tàbí 09071606375 09071606375 dókítà ẹjọ ká tó rí pé ìbéèrè wọlé. Bọ́lá ò má bínú. The testimonial got me emotional because I remember back in the year 2017, my baby brother was all of a sudden just became sick and was vomiting, stooling blood at the same time. So we took him to the hospital and they referred us to a private hospital. So they said he had intestine obstruction at 7 months. And you know, as a baby, he cannot talk. He could not talk then. He was just crying. So we took him to a government hospital, and before they even checked anything, he paid money for card. After checking, they gave us a ward. We went to the ward. Then we started buying drugs, drips. Every day, you must buy something not less than 50,000 naira. Every day. For like 4 days, nobody attended to us. He was just on the bed crying. Student doctors would do ward rounds. They would just check, they would go. But the first doctor we met said they are going to schedule him for surgery. But nobody came to talk about the surgery. Hello, ẹ káàárọ̀. Kí ló rúkọ láti bọ̀lẹ̀ sí ń pè wá? Kí ni ìbéèrè yín? Ẹ ṣeun sá. Ẹ ṣeun. Àmín sọ. Ẹ ṣeun gan sá. So nobody scheduled him for the surgery. I was just thinking when the woman said Osha followed up to the surgery level. After 4 days, we were still at the hospital. He didn't eat, he didn't do anything, he was just crying. So I don't know, the doctor that came, the specialist that came to the ward that day, he brought student doctor. I think they were just going on ward rounds, and he saw the baby. The baby was very chubby. At 7 months, it was already looking like 12 months. But it dropped to a baby that was looking like 3 months old. He did not eat anything. So the doctor was like, we must do this surgery the next day.
So that was the angel God sent to us. After 5 days, they took it to the theater to do the surgery. They told us to buy blood. We bought blood, they didn't use it. They were just telling us to buy drip takolole. It was like one bath that they didn't use. We were just spending money every day, and they did the surgery. So I was just thinking when the woman said Osha followed up to the surgery level. They even scheduled days for the surgery. If we had known something about health insurance, maybe we wouldn't have spent like that. Because that year was the year I was supposed to enter university. So it had to be suspended to the following year. To the following year. But to the glory of God, the baby is alive and is now 7 years, is alive, is well. But I was just thinking that what if we had known about health insurance? We might have registered before. We don't know that the boy will need surgery, but we might have registered before the surgery, and it won't be that expensive because we spent around 500, if not more than 500, as at 2017. So I just want to thank Oisha because it's the testimony was is marvelous. For 47,250, the baby did surgery of 400 plus. Mo tẹ̀ fẹ́ ká tún sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí àwọn ìgbésẹ̀ tí woman yẹn gbé láti kọ́kọ́ bí hospital bíi mẹ́ta ló dárúkọ tóun ti lọ rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Wọ́n rò pé tí ẹni tí ò bá wà lórí ètò bó ló ti ṣe mọ̀ pé hospital báyìí ní lọ eléyìí gbogbo. And if you go to the hospital, they are giving her attention because you get to some government hospital, they will just tell you to go and sit down. They won't give you the attention. But as a mother, you'll be feeling that pain. You see, the intriguing thing is a lot of people don't know that the care of children is very expensive. You know, sometimes more expensive than the care of an adult. You know, because adult you have some means of bearing your pain, like you know this story she just narrated. Adult you can bear your pain. Adult you can manage. The care of children is highly emotional. You have a child that continues to cry. You are confused. Is it hunger? Is it pain? Is it what? Like she narrated. And even whether whatever you spent was 500, 200, even 100,000, but it was large enough to affect your own education. Do you get that? That is the significance of this story. And look, that is what is happening in many families, in many homes. Do you understand? Because I mean, we are talking about university education when a child is dying. You know, you're talking about feeding when a child is dying. You know, and that was the situation they find themselves here. They thank God the baby is alive. See that she talked about the process. Measure it against this process here. They were going from one hospital to the other. But this one, we had to go. Code was given. Go here. When we got to know that this is the amount of money, no, let's double check. Go to another place. You know, and say after we done the double checking, okay, the surgery has to be done. Number call center torí ọjọ́ tí lọ báyìí. Okay, the call center number for your state health insurance agency is 07000000697. 07000000697. The Facebook page is Oyo State Health Insurance Agency. Instagram, Oyo State Health Insurance Agency. Twitter, that is X, Oisha_OY. We have a mobile app on Android, on Play Store. That is for people using Android, and iOS for people using iPhones. So please do well to download for swift enrollment. The website is www.osha.oy.gov.ng. Thank you. Fún àwọn tó fẹ́ yọjú sí àjọ Osha, iléeṣẹ́ Osha wà ní Ministry of Establishment and Training ní Secretariat ní Ìbàdàn tàbí kẹ́ wá sí room 21 ní BCS ní Oríta Báṣọ̀run. Fún àwọn tó wà ní agbègbè Ọ̀yọ́, Primary Health Care Center Àfin ní ìlú Ọ̀yọ́, ní ìlú Ògbómọ̀ṣọ́, Lautech Teaching Hospital ní Shaki State Hospital Shaki, ní ìlú Tèdè General Hospital Tèdè. Fún gbogbo àwọn tó wà ní agbègbè Ìbàràpá, jẹ́ ká lọ sí àdójúkọ Gapsol Medical Center
nílùú Ìgbọ́ra. Ibẹ̀ ni àjọ ọ̀ṣẹ́ wa. Dókítà ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ ètò lẹ́nu. Ẹ dákun ẹ já dára dójútòfò ẹ má jà di adọ́run mòótọ́ o àní kábàámọ̀. Àmín. Pẹ̀lú mi dágbére já lọlé. Please don't forget your health is your wealth. Please prioritize health insurance. As we've all seen that there are lots of benefits to enjoy on Oisia scheme. So please do well to enroll for your family and friends as well. I'm your co-host for today and my name is Pelumi Michael. Have a lovely week. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́yìn títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ò tún fi máa pàdé lórí ètò Oisia Adé Ìrọ̀rùndé. Gbọ́láhàn Oníhun lórúkọ tèmi. Ó dàbọ̀. Oisia Adé Ìrọ̀rùndé ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́. Oisia Adé Ìrọ̀rùndé ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́. State insurance agency wọ́n sì bẹ̀bẹ̀ ìròyìn ayọ̀ dájú retí nínú rẹ̀ka ìlera. Ẹni tó ń lọ ẹni tó ń bọ̀. Ẹni dúró ẹ wá gbọ́. Ẹni dúró ẹ wá gbọ́. Nínú ilé nínú mọ́tò. Bóyá ẹ̀yẹ gbàdọ̀ gbọ́. Ìròyìn ayọ̀ dájú retí lè yó. Ẹ wá gbọ́ ọ̀nà àbáyọ dájú retí lè yó. Ẹ wá gbọ́. Oisia Adé Ìrọ̀rùndé. Ẹ wá gbọ́. Ètò lẹ́tọ̀ yìí ẹ máa sọ pé ó gbọ́ ẹ̀tẹ̀ ti gbọ́. Tọmọdé tàgbà ẹ̀jẹ̀ kájáde wá ò ká tún yáyá. Àǹfààní ilé yìí ó pọ̀ tí ó ẹ̀tẹ̀ ti gbọ́. There is a new recipe to delicious tasty meals. Really? Oh yes, it's Tasty Cubes chicken flavor. Give every meal that finger-licking taste. Oh yeah? Yes, so Tasty Cubes chicken flavor brings out a fantastic taste in everyday meals. Wow, I love this Tasty Cubes chicken flavor already. It's surely whetting my appetite. In that case, what are you waiting for? Hurry now and go and buy your own Tasty Cubes chicken flavor to keep that finger-licking taste in your cooking. Yes, now. Tasty Cubes chicken flavor brings out the inviting flavor in your meal. Tasty Cubes chicken flavor comes in different pack sizes: 100 grams, 400 grams, and 600 grams. It is also available in powder form. 98.5 FM. Oh yeah. 98.5 FM. This is the place to be. With the radio experience. If you're looking for the best in news, sports and entertainment, we got everything you need and so much more. Yeah. 98.5 FM. Oluyole. 98.5 FM. Hear me now. To go down to the #1 station.